káàbọ̀ ẹ káàbọ̀ àti ẹ̀mẹ́tì ṣe dáadáa lẹ́dẹ́ ẹ káàbọ̀ ẹ káàbọ̀ inú mi dùn láti rójú yín o ṣẹ́yìn náà rè tèmi ẹ bá mi kí Faderera Alalaye Yoruba wa ẹ bá wa kí wọn káàbọ̀. Ẹ kú lé o, ṣe dáadáa la bá yín. Ọba pàtàkì dáadáa lẹ bá wa ọ inú òtútù la wa ọ tẹrí kíní mi ń dùn. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ̀yin kúkú lẹ̀ ń gbádùn 40-degree weather. Táwa ń jẹ ara ìpàdé à ń jẹ ni. Ọjọ́ káwọn náà wá bá yín jẹ wọn kúkú lé wa kúrò nílùú wa. Àwọn náà à ń padà bọ̀. Ọlọ́run á ṣe é ní rọrùn. Gbogbo àmì àṣẹ gbogbo ìgbà tá mo máa ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ara mi kí mò ń ṣe ń lò yìí ṣùgbọ́n bó ṣe ń bí ní nìyẹn ẹni ètò ẹ káàbọ̀ gbogbo ń tẹ darapọ̀ mọ́ rẹ bá mi kí àǹtí Faderera pé mo pè wọ́n dẹ̀ jẹ́ mi o. You've been so good to me, thank you so much. You and all my other guests that I've had before you, you're only my third, but I'm very excited that you're ushering in the new year for us. This conversation is usually a hybrid one, as Yoruba, as Gẹ̀ẹ́sì, so that àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa tí wọ́n fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá, àwọn náà lè máa bá wa ká lọ lórí ẹ̀. So, mo ṣe jẹ́ pé ìjíròrò wa lénìí ó dá lórí ìtàn sísọ. Irú ìtàn tí à ń sọ, bí a ṣe ń sọ wọ́n, bí a ṣe ń gbọ́ wọn, èrò wa nípa ìwúlò ìtàn náà àtàwọn tó ń bá ṣe ń rí àwọn tó ń sọ̀tàn sí. Mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàn kan lónìí. Ní ọjọ́ àìkú tó kọjá, èmi àtàwọn ọmọ mi a lọ síbi kan a lọ jẹ breakfast. Ká tó lọ bí wákàtí kan ká tó lọ mo ti ń sọ fún wọn pé a máa lọ síbi a máa lọ jẹ buffet. Wọ́n máa ń fẹ́ràn yẹn tó jẹ́ pé wọ́n kàn máa kó gbogbo oúnjẹ jáde fúnra yín lẹ máa ṣe èyí tó wù yín. Àwọn ọmọ yẹn fẹ́ràn wọ́n lè má jẹ púpọ̀ ṣùgbọ́n wọ́n kàn fẹ́ràn láti rí pé nǹkan pọ̀ tó lè jẹ oríṣiríṣi oúnjẹ. Mo dẹ̀ ní àfẹ́jọ mo ń lọ káàbọ̀ mo kàn fẹ́ sáré lọ ra nǹkan níbì kan níwájú ilé ń bẹ̀ yẹn pé ẹ̀yẹn ṣàmúra ẹ dúró dè mí mo ń bọ̀ àádẹ́ lọ tí ń bá dé. Ìgbà tí mo máa fi dé àwọn ọmọ mi ti wọ́ cornflakes mọ́ra wọ́n ti mu cornflakes mo ní ẹni tó jẹ́ pà ń mú lọ jẹun gidi kí ló ṣe ń tẹ́tí lọ sáré lọ mu cornflakes. Mo tiẹ̀ bínú sí wọn díẹ̀ mo rò pé bóyá kí n má mú wọn lọ mọ́ wọn kúkú ti yó wọ́n ti mu cornflakes náà ṣùgbọ́n mo tún rò pé kí n má bínú púpọ̀ jù mo mú wọn dání wá lọ. Ìgbà tó ti mú oúnjẹ oríṣiríṣi tó fẹ́ jẹ wọ́n jókòó wọ́n bí wọ́n pé ṣé ẹ mọ kí ló dé tí wọ́n ṣe bí mi sí yín nígbà tí ẹ lọ mú cornflakes lẹ́yìn. Wọ́n ṣàyẹ̀wò pé torí àwọn òdòdó mi níbẹ̀ ni ń pé there's such a thing as delayed gratification. Ń pé nǹkan tó dáa ó máa ń pẹ́ nígbà míì láti rí. Ń pé nísìn oúnjẹ tí kò fi bẹ́ẹ̀ sunwọ̀n cornflakes ẹ lọ́mù yẹn ẹ sáré lọ́mù yẹn cornflakes tó jẹ́ tẹ bá jí lọ́jọ́ ajé ọjọ́ ìṣẹ́gun everyday cornflakes lẹ́ mú. Ń pé ṣé lẹ́yìn tó yẹ kẹ́kẹ́ oúnjẹ gidi ẹ tún lọ mú cornflakes nítorí ẹ̀mí ṣe bínú sí ń pé ó yẹ kẹ́ lè dúró ń pé good things come to those who wait. Lọmọkùnrin mi bá dá mọ̀ pé yes that makes sense he understands it. Ń pé ṣùgbọ́n ṣé a ní òwe Yorùbá kan tó ń sọ̀rọ̀ nípa irú nǹkan báyìí gan-an. Àti ẹ̀sìpẹ́sì ń pa mi lórí mo rántí pé bẹ́ẹ̀ ni alówe Yorùbá náà ìyẹn já sí pé títẹ̀ lọ́wọ́ náà ẹ̀jẹ̀ onínú náà ti ń pé ẹ̀yẹn náà ni apẹ́ kó tó jẹ kò ní jẹ́ ìbàjẹ́ and it applies specifically even to that particular situation. Ń pé ó wá ní ipò yóò ń pé apẹ́ kó tó jẹ mo ṣàlàyé fún ẹni tó pẹ́ kó tó jẹ ń pé tí oúnjẹ yẹn bá máa dé ájú oúnjẹ gidi kò ní jẹ́ nǹkan tí yóò dáa. Wọ́n ṣáà lóye mo dẹ̀ ṣàlàyé fún ọ bẹ́ẹ̀. But what struck me was how he wanted me to explain that same concept to him using Yoruba and using a proverb. He asked specifically for a proverb. Mo dẹ̀ rò pé ìyẹn jẹ́ irú nǹkan tó jẹ́ pé à ń gbìyànjú àti ṣe káwọn ọmọ wa kọ́ lè máa ní that cultural
context of the Yoruba culture, and also it applies as well to the kind of things you do. So Emma sọ fún ọkàn ẹ̀ dẹ̀ wá fi ìmọ̀ òwe Yorùbá ẹ fi tọ́ àwọn èèyàn sọ́nà nǹkan kan pàtàkì. So I just wanted to start off with that story and also to encourage people in pé lóòótọ́ gbogbo wa náà la lè ní nǹkan kan àbí méjì tá a yìn létà sí ìgbà ń pé ká má tí ì lọ wá gàrí mu ká ní sùúrù ká ní ìrètí lọ́dún yìí ní ìbẹ̀rẹ̀ ọdún yìí pé ó máa dé á tó délẹ̀ ẹ jẹ́ kí gbogbo wa máa lérò pé láṣẹ Èdùmàrè oúnjẹ náà á délẹ̀ láìpẹ́ gbogbo wa mọ̀ pa máa ń nǹkan méjì tó lè máa kọ wá lóminú díẹ̀díẹ̀ ṣùgbọ́n mo kàn fẹ́ gbà wá níyànjú pé níbẹ̀rẹ̀ ọdún yìí ká tún fi kún ìrètí wa àti ìgbàgbọ́ wa wípé gbogbo nǹkan tá à ń retí gbogbo nǹkan tá à ń béèrè fún á tẹ̀ wá lọ́wọ́ láìpẹ́ láì jìnnà pẹ̀lú bẹ́ẹ̀ yẹn mo kí yín káàbọ̀ àǹtí Fadérera. Yes, ma. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Kí ni orúkọ yín gangan? Báwo dẹ̀ ni ìnagijẹ yín Faderera Alalaye Yoruba? Báwo ni ó ṣe bẹ̀rẹ̀? Ẹ ṣé o atọ́kùn, inú mi dùn láti wà níbí lọ́jọ́ tòní àti gbogbo àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa. Tọ́ orúkọ mi gangan àbísọ òun ni Tolúlọpẹ́ Adéọlá Kúnjí. Mo jẹ́ ọmọ ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ Faderera yẹn kì í ṣe ìnagijẹ ara orúkọ tí wọ́n fún mi ni àmọ́ tí a kì í pè mọ́ mi lára wọn kì í ẹni tó ìyá bàbá mi ló orúkọ ìyá bàbá mi ló fún mi. So wọn kì í tọ́ bá fẹ́ tìlú tọ́ bá wá kí wa yẹn gbogbo orúkọ Tolú tó ń pè é yẹn kò kàn wọ́n ètò òun fún ẹ yẹn. èyí tó wà wọn làwọn bẹ́ẹ̀ bó ṣe máa rí táwọn ìyá àgbà bàbá àgbà máa lórúkọ tó fún ọ tẹ́jẹ́ pé yẹn náà máa fi pè wọ́n tọ́ bá ti bẹ́ wọ́n kàn sí yín àbí wọ́n wá lo ìsinmi ráńpẹ́ lọ́dọ̀ yín nípàdé ara yẹn wọ́n tẹ́ mọ́ mi lára ẹ̀kọ̀ọ̀kan lọ́dún mẹ́ta ọdún mẹ́rin wọ́n lè má fi pè mí rárá. tó bá pè mí ẹgbọ́. bẹ́ẹ̀ ni àmọ́ torí náà mo máa ń fẹ́ yànnàná ọ̀rọ̀ yẹn pé ara orúkọ tí wọ́n bí mi tán sọ mí ní Fadera àmọ́ kì í ṣe ìtọ́tẹ̀ mọ́ mi lára. FadereraAlalaye Yorùbá bíbẹ̀rẹ̀ Faderera yẹn gan ìtàn kan ó lágbára tó wà lẹ́yìn ẹ̀. àárín ẹ̀ sọ fún wa ìtàn tó tún lọ́wọ́ sọ ń bí. Ọ̀rẹ́ mi kan ni àjọ wa ń fọ̀rọ̀ jomi toro ara àwọn tó ń fún mi ní ìwúrí nígbà tí mo bẹ̀rẹ̀ FadereraAlalaye Yorùbá wọ́n fún mi kóríyá ń gbà yẹn torí pé kò ń ṣe pé mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan náà tààrà o mo kàn ti sọ̀rọ̀ kan lọ́jọ́ kan ni o ní ọ̀rẹ́ mi kan Ọláwálé ló bá ní nǹkan tí mo gbé sórí WhatsApp status mi yìí pé kí ló ń ṣe ń bẹ̀ kí n lọ fi sí orí Facebook mo bá ní rárá o níbi tí mi ò tí wẹ̀ tí mi ò ṣe nǹkan kan sórí tí mo kàn wọṣọ jáńpé kan tí mo kàn ní tó bá jọmọ Yorùbá ni ó tó dára rẹ lójú ó yá o kí ni ìtumọ̀ òwe yìí o mo bá fi sí orí WhatsApp status ni lọ̀rẹ́ mi yẹn bá ní rárá o kí n lọ fi sórí Facebook lẹ́yìn bíi ṣáà fi sórí Facebook lọ́jọ́ náà kọ́mẹ́ǹtì tó wà lórí post yẹn lásán ó lé ní 200 ó wá dàbí ẹni pé ṣé wọn rí mi rí ní Facebook látọdún tí mo ti ṣí. bó ṣe máa ń rí fi ẹ̀ ń lọ. àwọn èèyàn wá lé ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ máa sọ̀tàn fún wa àti ẹ̀fẹ́ràn ohun ẹ gbogbo àwọn tàtà ti gbọ́ ti pẹ́ mo wá bẹ̀rẹ̀ sí rò pé ṣé èèyàn lè ṣe ṣé mo pé gbogbo àyẹn mi mọ̀ pé wọ́n máa ń mọ̀ pé àwọn Yorùbá content creators wà tọ́ mi ò mọ̀ kó tó dá sí pé mo wá ní ṣé èèyàn lè máa sọrú nǹkan báyìí ta ló fẹ́ rí. ó ti tó bí ọdún mélòó sí. ó ti tó bí ọdún 5 pé àwọn èèyàn bíi kéèyàn máa sọ Gẹ̀ẹ́sì o bíi kéèyàn máa sọ àwọn pé táwọn èèyàn fẹ́ gbọ́ ta ló fẹ́ gbọ́ Yorùbá àti òwe àti tàn dóbìlẹ̀ ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn àwọn èèyàn ṣà ń pè mí n tó ń ṣe yẹn aláìkẹ́ o ànífẹ̀ẹ́ sí o ọ̀rẹ́ mi kan mo wá ní ṣé kí n sọ ní Faderera because nísìnyí báyìí wọ́n bẹ̀rẹ̀ pé kí lorúkọ n tó ń ṣe yìí ó yẹ kí n gbé kúrò lórí Facebook tèmi personal one ká wá bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí wá ní mo orúkọ kankan ìgbà tó yẹ pé kéde pé mo plan láti bẹ̀rẹ̀ nǹkan gẹ́gẹ́ mọ̀ pé nígbà tí mo kíní yẹn kàn kéde pé nǹkan tó yẹn sọ pé ó yá jẹ́ máa ṣe content o. mo ní orúkọ wo láwàá mọ̀ pé mo ní tọ̀ ẹ jẹ́ mọ̀ ṣe FadereraAlalayeIbadan
ilé ọ̀rẹ́ mi kan bá ní Ìbàdàn yẹn wà restrictive o pé mọ́ sọ Ìbàdàn o sọ sí Yorùbá bí mo ṣe ní òkè jẹ́ mọ́ sọ ní Fadera Alalaye Yoruba tó bí orúkọ mi bó ṣe wáyé nìyẹn. Ǹjẹ́ dàbẹ́ sọ ọmọ Ìbàdàn ní ọmọ Ìbàdàn kí ni sọ rẹ? Gbogbo ìgbà ẹran síkì la máa ń jẹ gbogbo ìgbà. Mi ò gbọ́ yẹn. Ẹran síkì la máa ń jẹ gbogbo ìgbà. Síkì àbáàdì ẹran síkì kí ló fi jókòó? Seven sáàpù tí mo ń lò gbogbo ìgbà. Seven sáàpù dẹ̀mí ti ní àkáǹtì mo seven sáàpù ni ò bá ti gbé ètò yìí sí o 6 sáàpù ni mo gbé sí ṣùgbọ́n ẹjọ́ máa lọ. Ok, so ẹ sọ fún wa nípa ara yín bí ẹ̀kọ́ ètò yín ṣe lọ àbí bọ́n ṣe tọ́ yín ìdàgbàsókè yín gbogbo orú nǹkan bẹ́ẹ̀ tẹ̀lé fẹ́ sọ fún wa. Mo bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ aládàáni kan nìbàdàn tá à ń pè ní Tim Carroll ní ìlú Ìbàdàn. Ìgbà tí mo ṣe tán bẹ̀ mo tẹ̀síwájú lọ sí St. Louis Grammar School iléèwé àwọn obìnrin nìkan nìbàdàn. Ó wà káàkiri ó dà pé wọ́n ní lóńdó wọ́n ní láwọn bíi àmọ́ ti Ìbàdàn àwọn ìjọ àgùdà àwọn Catholic àwọn ni wọ́n ní iléèwé yìí. So mo lọ sí yẹn ní secondary school. Nígbà tí mo wá fẹ́ lọ sí iléèwé fásitì mo wá lọ sí fásitì ti Adó-Èkìtì yẹn University of Adó-Èkìtì tó ti wá di Èkìtì State University nsìn. Mo ka ìgbaninímọ̀ràn àti ìtọ́nisọ́nà tá à ń pè ní guidance and counseling ni mo kà ní university. Nígbà tá a ṣe tán a lọ síjọba mo ṣiṣẹ́ díẹ̀ ráńpẹ́ ní business development ní consulting firm kan and consult fún àwọn small medium businesses. Ìgbà tó yá àkóò ń bẹ̀ a ṣe èyí tá a máa ń pè ní kí ni mo fẹ́ pè báyìí o admin so administrative management and all of that àṣeyẹn náà ń bí ọdún mélòó kan. Insurance àṣeyẹn náà ń ọdún mélòó kan. So àmọ́ màá sọ pé ó ṣe pàtàkì ó ṣe kókó mi kúkú ṣiṣẹ́ ń bẹ̀ mọ́ àmọ́ ní ilẹ̀ adúláwọ̀ kò ń ṣe nǹkan pàtàkì sí wa. Òun ni pé kéèyàn ní àṣùwọ̀n adójútòfò yẹn bórúkọ yẹn ṣe rí ó máa ń dójútòfò ni kọ́lọ̀ má jẹ́ ká ṣòfò lágbára Èdùmàrè. So mo ṣe yẹn náà fìgbà jẹ́ kó tó wá di pé mo wá ń ṣe nǹkan aládàáni fúnra mi. Faderera yẹn mo wá rí i pé lórí LinkedIn wò kọ́lọ̀ ń bá wa bùkún àwọn tó bẹ̀rẹ̀ ìkànnì LinkedIn yẹn ibẹ̀ ni mo ti ráwọn èèyàn tẹ́ mọ̀ pé èmi kàn ń ṣe kinní nítorí mo nífẹ̀ẹ́ ìtàn kíkọ torí mo mọ̀ pé nígbà tá à ń gbọ́njú tá à ń dàgbà ṣé mọ̀ pé ayé ti yàtọ̀ sí bó ṣe rí ńgbà yẹn tó jẹ́ pé tí bàbá bá dé láti ibi iṣẹ́ àti ìyá a máa jọ jókòó a máa jọ fọ̀rọ̀ jomi toro báyìí ni láti ẹnu dẹ́nu bó ní ilé ìwé yín o kódà bí àwọn bàbá wa gan ò bá fi gbogbo ara lásìkò tí wọn lákòókò tán lè fún wa torí iṣẹ́ wọn bóyá lópin ọ̀sẹ̀ tí gbogbo wa bá wá jókòó ẹ̀rí bàbá yóò bá wa dápàrá yóò bá wa ṣeré yóò béèrè kan lọ́wọ́ wa pé àtàyò àṣẹ gbogbo orúkọ bẹ́ẹ̀. Mo gba àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn so tí àwọn ìyá àgbà bí bàbá àgbà bá tún wá àwọn gbọ́dọ̀ sọ òwe fún wa àwọn gbọ́dọ̀ sọ ìtàn fún wa torí náà àwọn nǹkan yẹn mo rí pé kò sí mọ́ àwọn ìtàn yẹn ó dẹ̀ ní tó kọ́ wa ńgbà yẹn kò sí tàn Yorùbá kan tí wọ́n forí ẹ̀ sọlẹ̀ tí ò ní ní nǹkan tá a lè gbá mọ́ ó kéré jù nǹkan yọ kan kò wá síbi tá a tún lè yà sí lóríṣiríṣi abala tá a lè kọ síbẹ̀. Ó ní pé ayédáyé ọ̀làjú àmọ́ ṣe rí jíjókòó máa sọ̀rọ̀ yẹn ó máa ń fa oríṣiríṣi nǹkan jáde nígbà yẹn tó fi jẹ́ pé a mọra wa bó ṣe wù kó rí ọ̀rọ̀ kan tó bá bí wá yóò bọ́ síbòmíì nípele láwọn àmọ́ sọ ìyá ó sọ tiẹ̀ bàbá ó sọ àwọn ọmọ ó sọ wọ́n lè ṣàkíyèsí nǹkan kan tó ń sọ tí ò yẹ kó ń sọ tí wọ́n á bá ẹ wípé wọn kì í ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ ṣùgbọ́n kò sí pé o ní bẹ̀rù pé ẹnìkan ń ṣó ẹ pé àti bá sọ báyìí a kàn dára wálẹ̀ àmọ́ bá bàbá ṣeré àbáyá mọ̀mọ́ wa ṣeré a wàá ṣe nǹkan tí wọ́n ní àgbà ò lè kó gbọ́dọ̀ fọwọ́ òsì fàgbà ní nǹkan ó yá fi sọ́wọ́ tún ẹ ó yá. So àwọn nǹkan ẹni kò sí mọ́ lásìkò ìgbà tí mo wá bẹ̀rẹ̀ lórí LinkedIn yẹn mo rò pé professional place ní LinkedIn ó pé bóòlù yóò ti mọ sọ Yorùbá tí ó mọ sọ tán bẹ́ẹ̀ àmọ́ mo rí i pé àwọn èèyàn ó dàbí nǹkan tí wọ́n ti ṣàfẹ́rí ẹ̀ pé tó ti miss ẹlòmíì ti dàgbà ní deja vu feel pé nígbà tí ìyá bàbá mi máa ń bá wa sọ̀rọ̀ rélé nígbà tí ilé kan máa ń bá wa sọ̀rọ̀
So òun ló ṣokùnfà ìtàn sísọ yẹn. Mo wá rí lórí LinkedIn, mo ti wá rí pé èèyàn lè fi pawó. Èmi ò rí yẹn tẹ́lẹ̀. Bí káwọn èèyàn ní àwọn fẹ́ ṣe brand story o, a fẹ́ ṣe nǹkan kan. Mo rántí tí wọ́n kọ́ fún mi ní iṣẹ́ ṣe lórí LinkedIn. Ẹni yẹn wọ́n ní iléeṣẹ́ ní Nàìjíríà, wọ́n wà ní London, wọ́n wà ní UK bíi ti yín. So wọ́n wá ní àwọn fẹ́ fi Yorùbá kún storytelling, ìtàn sísọ táwọn máa ń sọ yẹn, pé àwọn fẹ́ kí n máa bá wọn kọ́ mọ̀ pẹ̀lú nǹkan, kí n máa. Mo wá ní kò sí wàhálà, máa bá yín ṣe. Èló ló fẹ́ gbà? Mo wá ní èmi gbowó pé máa kàn bá yín. Ẹni yẹn wá kí ló sọ iṣẹ́ rí pé àwọn ará. àwọn kò nífẹ̀ẹ́ sí mi lóòótọ́ nígbà tí ẹ̀rọ débi owó rárá. Bẹ́ẹ̀ ni mi ò débi owó, mo kàn ń ṣe toró múnú mi dùn. Táwọn èèyàn bá ti pè mí àbí tó bá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi pé ìtàn tẹ́ ẹ sọ lánàá yẹn èmi ló wá wí, nǹkan tí mo ń là kọjá, inú mi á dùn pé ẹ wò ó, àṣà àwọn èèyàn ń tẹ́tí, àṣà àwọn èèyàn ń gbọ́, àṣà onítumọ̀ sí wọn. Gbogbo èrè tẹ́mi ń gbà ń bẹ̀ ni pé inú àwọn èèyàn dùn sí wọn ní. Kódà lórí ẹlòmíràn ní èdè tó ń sọ yẹn kò yé mi, àmọ́ kí n ṣáà máa wò ẹ́ gbogbo ìgbà tó máa ń wá, tó máa ń post all the time yìí, báwo ọmọ yìí wá consistent, òun á tẹ̀tẹ̀ júmọ́ mi. Ìgbà mo bẹ̀rẹ̀ sí ṣe subtitle pé ẹ má jẹ́ kẹ́nìkan kan wà tá a fi sẹ́yìn òkè fún wọn kí wọ́n gbọ́. Tó ẹni yẹn wá bẹ̀rẹ̀ sí sanwó fún mi pé òun ò kì í ṣe nǹkan ọ̀fẹ́ o. Ó ṣe bẹ̀rẹ̀ sí sanwó yẹn mọ́ pé èèyàn lè pawó ní ìdí ọ̀rọ̀ sísọ wa yìí ní Yorùbá. Bí mo ṣe wá bẹ̀rẹ̀ sí fi yẹn ṣe iṣẹ́ ṣe nìyẹn, pé bóyá ká báwọn èèyàn kọ nǹkan ní Yorùbá, káwọn èèyàn ní dọ́kúmẹ́ǹtì tó fẹ́ kẹ́ báwọn sọ sí Yorùbá, bóyá káwọn èèyàn fẹ́ ṣe wẹ́bsáìtì wọn sí Yorùbá o, bóyá káwọn èèyàn fẹ́ ṣe voice over tó fẹ́ ṣe lédè Yorùbá o, bóyá káwọn kan fẹ́ kẹ́ wá báwọn ṣe MC o. Mi sábà ṣe yẹn tààrà, mọ́ táwọn èèyàn kan bá dúró sí mi lọ́fun màá bá wọn ṣe. So bẹ́yẹn bá ṣe ṣe ìjà wa ń ṣe púpọ̀ ní nǹkan tẹ̀ ń ṣe ń sìn nìyẹn, àbẹ̀tú yìí ń ṣe àwọn nǹkan méjì ń ṣe pé. Òun ló pọ̀ jù nínú nǹkan tí mò ń ṣe, àmọ́ àwọn nǹkan míì bí iṣẹ́ mọ̀ pé ọ̀nà kan báyìí kò tiẹ̀ lè wọjà ni, torí ayé tá a wà yìí. Àti tí ń ṣe láyé ìsìn tó bá tí mú iṣẹ́ méjì mẹ́ta mẹ́rin mọ́ra. Ìgbà tẹ́ ń bèrè kí lẹ̀ ń ṣe nílùú ọba, tó wá sí mi lọ́kàn ni pé ẹ jẹ́ dúró mẹ́kẹ́ wọn ṣe tẹ́ ń ṣe ń bẹ̀ torí. A máa wá kí yín, adé máa wá rí jẹ́ ìta bá lè rí jágbà ń bẹ̀ yẹn. Torí náà máa sọ̀rọ̀ lórí ìlú ọba àti nǹkan tó máa ń fà á kí wọ́n máa nírú àwọn èrò kí ni mo tiẹ̀ ń ṣe ń fi yẹn, àyè máa sọ̀rọ̀ débẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kí ìbéèrè kan tí mo máa ń bi àwọn èèyàn púpọ̀ tó máa ń wá síbi ìbéèrè bíi kakọ̀ fi ṣẹ̀fẹ̀ ni. Kí ni àbájáde yín nínú èdè Yorùbá nígbà tí ẹ ṣe ìdánwò WAEC? Ṣẹ̀rí tẹ́ ẹ bá fẹ́ béèrè gbogbo èsì ìdánwò mi láti ọdún kejì nípele àgbà ìyẹn SS class SS2 ni mo ti bẹ̀rẹ̀ sí kọ WAEC àtàwọn nǹkan bẹ́ẹ̀. Ṣẹ̀rí Yorùbá, English àti economics, ṣẹ̀rí mẹ́tẹ̀ẹ̀ta yẹn kọ́ jí mi lójú oorun, mi fẹ́ẹ̀lì ẹ̀rí láti SS. Ṣé lóòótọ́? Ṣẹ̀rí ìṣirò èmi àti ìṣirò yẹn àjùmọ̀ síra púpọ̀. Ìyẹn ló rẹ̀ mí náà, ó yẹ mí. Àmọ́ ṣẹ̀rí literature, English, Yorùbá, economics, mẹ́tẹ̀ẹ̀ta yẹn Yorùbá àti English especially mi ò fẹ́lẹ̀ rí láyé kọ́jú mi lójú oorun kí n máa yẹ. lẹ́tí mọ àmì ohùn, lẹ́tí mọ gbogbo kí n tó rámì ohùn yẹn ló máa ń fún àwọn èèyàn jẹ́ ìwé mi sì comfortable C5 ni mo gbà ní Yorùbá, àmì ohùn yẹn ní. Àmọ́ ṣẹ́rí kò ń ṣe pé bóyá mo wá fiyèsí bẹ́yẹn náà bí alára o, and that's just me being honest. Pé mo fiyèsí èdè Yorùbá, mo kàn rí pé ó rọ̀ mí lọ́rùn. Mo kàn rí pé èdè Yorùbá yẹn rọ̀ mí lọ́rùn. Nílé tèmi tí wọ́n fẹ́ sọ ilé ìwé ni wàá ti lọ sọ. Ṣẹ́rí gbogbo èyí tó bá ṣẹ́kù Yorùbá ni látẹnu ọ̀nà tó bá ti wọlé títí tó bá ti wọlé báyìí kó gba òyìnbó ẹ̀ sí iwájú ilé. Àwọn òbí ìkọ̀dá ṣe pé àwọn náà dìdí fiyèsí pé káwọn ṣe bẹ́ẹ̀, ó kàn dẹ̀ rí bẹ́ẹ̀. So ibẹ̀ ni mo ti rí pé so ṣẹ́rí kò yí pé mo jókòó wò pé mo nífẹ̀ẹ́ èdè Yorùbá, mo kàn rí pé ó rọ̀ mí lọ́rùn. Ó rọ̀ mí lọ́rùn. N tó ya ẹ̀mí gan lẹ́nu ni pé ṣẹ́rí mi ò mọ bí mo ṣe gbọ́ Yorùbá tó àtìgbà tí mo bẹ̀rẹ̀ FadereraAlalaye Yoruba. Ṣé lóòótọ́? Mi ò mọ̀, torí àwọn ọ̀rọ̀ mi gan tí n bá sọ, bàbá tó bí mi lọ́mọ ó máa ń wo àwọn nǹkan mi lórí Facebook, bàbá mi á tún wá pè mí pé ibo eléyìí tó ń sọ ìmọ̀ ní èdè. Ibo ló ti gbọ́? So ó dàbí ẹni pé mo ti ṣàwọn káàkiri nígbà tí.
àmọ́ èbó yẹn ṣẹ́rí Gẹ̀ẹ́sì yẹn ó rọ̀ mí, mo nífẹ̀ẹ́ sí àti máa sọ Gẹ̀ẹ́sì. Mo nífẹ̀ẹ́ àti máa sọ so mi ìbí. Nǹkan táwọn èèyàn máa ń sọ ni pé lóòótọ́ ń pé ẹni tó bá fẹ́ràn èdè kò sédè tí ò lè fẹ́ràn. So tẹ́lẹ̀ èmi náà Gẹ̀ẹ́sì ni èdè mi, Gẹ̀ẹ́sì àti literature ìyẹn gangan ni ó wù mí lọ́kàn. Ṣùgbọ́n ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń ro èmi ó dẹ̀ ṣe díẹ̀ ó pẹ́ díẹ̀ kémi tó bẹ̀rẹ̀ ìrìn àjò mi pẹ̀lú Yorùbá, like in the consciousness of being a Yorùbá person, right? Ìyẹn nígbà yẹn mo ti bẹ̀rẹ̀ sí ń bímọ, ó wù mí kí n kọ́ àwọn ọmọ mi ní Yorùbá torí ibi tá à ń gbé tí kò sí àwọn ará Yorùbá púpọ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ń mú mi láti máa gbọ́, kò síbi tí mo ti lè gbọ́, mo bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn ọmọ mi. Ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí ń wá fi ara balẹ̀ láti máa kọ́ Yorùbá, láti máa mọ̀. Ìgbà yẹn ni mo kọ́ra mi lámì ohun tí mo bẹ̀rẹ̀ sí ń kọ̀wé tí mo ṣe gbogbo kí ni. Ṣùgbọ́n mo rí pé it flows from the same source. Your interest in English expressions, idioms, all of those things, it can transfer into any other language. It's pretty much something that you can just channel in different ways. Lumi Olotu Agbawan, no, German language, and it was just like his interest in German is exactly similar to his interest in Yoruba. And you can just see correlations in how that interest can translate across board. So mo máa ń rí pé púpọ̀ náà same for Àrẹ̀mọ Jẹ́mínà, ìgbà táwọn náà wá síbi English lọ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ sí máa kọ àwọn ìwé wọn àti àwọn ewì nǹkan ìgbà tó dẹ̀ yá when he grew in his consciousness of Yorùbá làwọn náà bẹ̀rẹ̀ sí tún máa fi darí ẹ̀ sí ìlànà okay ẹ jẹ́ ń ṣe lè ní Yorùbá. So I think it's a common theme and a thread that happen with creatives in this thing, that they start off with what is obvious and knowable to us, which is English. In your own case though, bóyá ní àǹfààní pé Yorùbá yẹn ó gbilẹ̀ sí yín lára dáadáa láti kékeré torí ẹ̀ lẹ ṣe lè lò ó tó jẹ́ pé ó tún máa yà àwọn èèyàn lórí, ó máa yẹ̀ ní gan lẹ́nu pé àṣẹ mọ èdè yìí ju bẹ́ẹ̀ tiẹ̀ ṣe rò lọ. Nǹkan míì tí n tún fẹ́ fàyọ tí mo fi máa ń béèrè ìbéèrè yìí lọ́wọ́ àwọn èèyàn ni pé mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé ní pẹ̀lú Yorùbá àwa tá à ń ṣiṣẹ́ lórí ẹ̀ kò ń ṣe ń pa àmọ́ láti kékeré pé àti gbé òṣè àti rò gbogbo ẹ̀ kò dẹ̀ ń ṣe pé o tiẹ̀ ní láti mọ gbogbo ẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ pẹ̀lú àbí kó tó bẹ̀rẹ̀ sí máa kọ́ àwọn èèyàn àbí kó tó bẹ̀rẹ̀ sí máa kọ́ ọmọ ẹ̀ ní ibikíbi tó bá wà tó bá ti bẹ̀rẹ̀ sí máa ní báwo ni a ṣe máa ìfẹ́ sí Yorùbá wàá máa kọ sí kó tó mọ̀ a máa yàwọ̀ gan lẹ́nu gbò ibi tó mọ̀ ọ́ dé táwọn èèyàn máa ní aṣọ ọmọ ilé. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí fáwọn ọmọ mi púpọ̀ náà àwọn ọ̀rọ̀ wọ́n lè wá bí mi pé mọ́mì kí ni skirt ní Yorùbá màá wá rò ó nǹkan tí máa rántí ni màmá àgbà mi, not my parents actually. I feel like they're the broken links of màmá àgbà ni mo máa rántí. Màá rò ọ̀rọ̀ yẹn dẹ̀ wá sí mi lórí torí màá rántí bó ṣe ti máa sọ nígbà ayé wọn fún wa nígbà tá a kéré tá a máa ń lọ kí wọn àbí tó máa ń wá kí wa. Torí ẹ̀ mo ní ìbéèrè míì tí mo fẹ́ bi yín ṣùgbọ́n ẹ ti sọ mọ́rọ̀ díẹ̀ bọ̀ màá ní ìbéèrè ń pé ṣé àgbàlagbà ló tọ́ yín dàgbà ni? Torí ìṣesí yín lórí ayélujára bíi màmá àgbà ní àwọn ìyá àgbà wa kí ló dé tẹ máa ń ṣe bí àbí ṣé ó ní ìdí tẹ fi máa ń ṣe bí àbí ṣó jẹ mọ́ bí wọ́n ṣe tọ́ yín dàgbà? Rárá o, mi ò tiẹ̀ wá gbé lọ́dọ̀ ìkan nínú àwọn òbí mi ni mo gbọ́njú mọ̀ nínú àwọn tó yẹ kó jẹ́ mẹ́rin ẹyọ kan péré ni mo gbọ́njú mọ̀ mi. Àwọn gan náà kò dẹ̀ pẹ́ táwọn náà tún fi ṣaláìsí ó dà pé ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mo wà táwọn kan fi ṣaláìsí. So kò ń ṣe pàgbàlagbà ló tọ́ mi ilé wa náà. Èyí tí mo rántí bẹ́ẹ̀ jẹ́ sọ̀rọ̀ ni pé ìgbà kan wà tí mi ò tètè sí rí admission mo wá lọ sí Poli Ìbàdàn. Mo wá lọ ń ṣe computer science and desktop publishing nígbà yẹn. So níbi tí mò ń gbé gbogbo wọn ti mọ Yorùbá yẹn ni mo máa fi dápàrá máa fi yan ṣe yẹ̀yẹ́ fi ṣeré pa so wọ́n máa dúró dè mí pé aago mélòó báyìí ni Tolú máa dé o. So gbogbo eré tá a máa ṣe pátá Yorùbá ni màá fi sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn tó wá máa pa wọ́n lẹ́rìn-ín. ẹ ń wo àwọn èèyàn láyìíká yín ẹ fi ń gba ìmísí ni àbí nǹkan kan ṣe báwo ni eré yẹn báwo ló ṣe wá? Mo ti sọ pé eré yẹn mo lọ́rẹ̀ẹ́ kan tó jẹ́ pé òun lọ́rẹ́ mi tímọ́tímọ́ gan nígbà tí mo kéré tí mo fi dàgbà dáadáa Deborah lórúkọ ẹ̀. Àwọn méjèèjì yẹn a máa ń ṣẹ́rí bàbá tó bí èmi àwọn ọ̀rẹ́ mi wọ́n máa ń nífẹ̀ẹ́ sí àti wá sílé wa. Bàbá mi fẹ́ràn àpárá kò kí ń rò lẹ́ẹ̀mejì kó tó wá. Dádì mi lè sọ̀rọ̀ kọ́ báyìí gbogbo wa dẹ̀ ní àìrò ọ̀rọ̀ wo tún lélẹ̀ gbogbo wa bú sẹ́rìn Yorùbá dẹ̀ ni
wọ́n lè ní ẹ mọ̀ àwọn ọ̀rọ̀ yẹn wá so àwọn ọ̀rẹ́ mi máa ń fẹ́ wá sílé wa wá kí wa nítorí dáàdì nítorí bàbá mi máa pa ẹ́ lẹ́rìn kò dẹ̀ ń ṣe pé ó ń gbìyànjú àti pa ẹ́ lẹ́rìn o ó kàn máa sọ̀rọ̀ ẹ̀ nínú náà ọ̀rọ̀ ẹ̀ sẹ́rìn àwọn àwùjọ pé kí ló pa ẹ́ lẹ́rìn so ó wá jẹ́ nǹkan tí ọ̀rẹ́ mi yìí òun máa wá sọ́dọ̀ wa níparí ọ̀sẹ̀ ó máa lọ sí school Monday to Friday tó bá ti wá di Friday to Sunday ó máa wá lé wa torí dáàdì ó máa wá sí ilé wa wá so ó ti dàbí ọmọ wọn ti kó papọ̀ mọ́ra so a ti mọ́wọ́ ara wa tó gbà tí mo lọ ṣe kọ́ọ̀sì yẹn náà òun náà wá ó wá sí poli Ìbàdàn yẹn so tá a bá ti wá àwọn méjì wọn máa pè wá ní bèjì so tá a bá ti bẹ̀rẹ̀ báyìí eléyà sọ fún mi á gbé kan òun náà tún sọ so kò síbi tá a kì í gbé ọ̀rọ̀ lọ àdẹ̀ kì í rò náà pé já sọ báyìí so ó máa wá naturally so kò sí ìyá àgbà owó tí mo dàgbà sábẹ́ pé tí màá ní pé bẹ́ẹ̀ àgbàlagbà kan ló wù mí àmọ́ mo ṣàkíyèsí pé bẹ́ẹ̀ torí pé wọ́n máa ń ní ẹlòmíì ọmọ àgbà ni tó yẹ so mo rí pé àwọn àgbà náà ló máa ń jọ̀rẹ́ mi láti kékeré àwọn àgbàlagbà ni wọ́n máa ń ẹ̀jẹ̀ irú ọmọ tí àwọn àgbàlagbà máa ń fẹ́ràn láti mú sọ́dọ̀ láti wò pẹ̀lú tó máa ní ó yá bá mi ṣe lè bá mi tẹ̀lé mi lọ síbí. lọ́pọ̀ máa ti bá ẹ̀kọ́ tọkọ̀ máa fi wojú àwọn ọmọ mi kódà àwọn tí mi ò mọ̀ rí wọ́n á fà mí mọ́ra pé wọ́n á ṣe báyìí bí ìgbà tó pé wọ́n ń dá mi lẹ́kọ̀ọ́ wọ́n ń bá mi sọ̀rọ̀ tó àti ilẹ̀ ló ti rí bẹ́ẹ̀ kódà even àwọn ọ̀rẹ́ tí n bá lọ bì kan o bóyá even ìgbà tí mo bẹ̀rẹ̀ sí máa tó di pé ọmọbìnrin gbọ́njú pé òun ọkùnrin ń pè àwọn àgbàlagbà náà ló máa wọ́n máa gbà ṣé mo jọ pé mo dàgbà ju tí mo ṣe wà ń lọ ní o pé ọmọ tí màá ní mí àná tó nǹkan bí àgbà yẹn bàbá mi gan máa ń ṣe mí bí àgbàlagbà kékeré wá gbé mi jókòó wá ní báyìí ni o. ṣàkọ́bí ni yín ni àbí ṣàkọ́bí àbùkẹ́ni ìtọ́bí. èmi ní kẹta wọn àmọ́ èmi lobìnrin àkọ́kọ́ so èmi ò mọ tí wọ́n rí mi dẹ́ máa bí wọ́n dọ̀wọ́ pé kí ni wọ́n rí torí àti kékeré tó máa ń fọ̀rọ̀ lọ mí so ìgbà míì tí mò ń dàgbà ìmọ̀ àwọn pé àlọ́dàpọ̀ gbọmọ kékeré mi lọ́wọ́ mi díẹ̀ wọ́n ti jẹ́ ń ṣe gbogbo àwọn eré pátá ọmọdé máa ń ṣe yẹn. lára yín náà ní tó bá rí lára yín kò ní rí bẹ́ẹ̀ á ní ìdí tó fi wá bẹ́ẹ̀ torí ọmọ yàtọ̀ sọmọ alọ́mọ mi tó jẹ́ èèyàn máa ọmọ mi lèèyàn tún máa fi mu nítorí ẹ̀ mú rò pé tọ́ba béèyàn bá ṣe rí bọ́mọ ṣe ń ṣe náà lèèyàn máa mọ̀ pé ọ̀dà ọmọ yìí ó lè gbọ́ ilé ó lè gba ilé àbí nǹkan kan bẹ́ẹ̀ torí ẹni tí ò bá tí ìbímọ méjì ló máa rò pé àti ara òun di nígbà òun lòun ṣe ọmọ yàrá bó ṣe rí ṣùgbọ́n tó bá bímọ rí bó ṣe yàtọ̀ tó wà mọ̀ pé you don't have much to do with this wọ́n wá bẹ́ẹ̀ fúnra wọn ni ìwọ ló dẹ̀ mọ̀ bó ṣe máa rọra máa bá àwọn méjèèjì ṣe tàbí èyí tó bá bù kéèyàn ní. so ṣé ẹ ní àsìkò ṣe ẹ rántí ìgbà kan tó jẹ́ pé bóyá ẹ máa jókòó mú mọ́ nípa ti sọ díẹ̀díẹ̀ ṣùgbọ́n láti sọ ìtàn gidi ìtàn ìjàpá àti kìíní yìí ó bóyá pẹ̀lú àwọn òbí nítorí mi rántí nígbà tí akéré bóyá tí NEPA bá múná lọ a máa wà níta a máa jókòó sórí ẹní a máa jókòó a máa béèrè àwọn àlọ́ àpamọ̀ àlọ́ àpagbè ṣáàyìn náà nírú àwọn ìrántí yẹn. ṣe rí ìyá bàbá mi tí mo sọ yẹn òun ló máa ń ṣe wá bẹ́yẹn nígbà tá a kéré gan-an tí a bá lọ ọ̀dọ̀ wọn Bódìjà lọ́dọ̀ tí wọ́n ń bàdàn sórí ọmọ agboolé Ògúnmọ́lá ni mí so gbogbo Bódìjà yẹn bí oko àwọn bàbá ńlá bàbá wa ni so ibẹ̀ ni ìyá bàbá mi ń gbé so tó bá ti di bẹ́ẹ̀ bí ẹ̀ẹ̀mejì náà ni àbẹ́ ẹ̀mẹ́ta tí a bá lọ nígbà ìsinmi iléèwé tó máa gbé akéré so mi ò tiẹ̀ lè rántí púpọ̀ àwọn nǹkan míì tó máa ń sọ àmọ́ wọ́n á gbé wa jókòó àwọn àgbàlagbà àdúgbò nígbà míì lálẹ́ tí ò bá síná tó bá ń kíra wọn bọ̀ lọ́nà bó ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ yẹn wọ́n lè darí kọ́ jókòó sórí ẹní lọ́dọ̀ tí yín níta gbangba níbi tẹ́ tí bá àwọn ọmọdé sọ̀rọ̀ yẹn wọn wà ní ìpinnu ẹ̀ pé nǹkan táwọn fẹ́ ṣe eré akọ̀dé jókòó pé à ń gbatẹ́gùn tàtórí náà ti lọ bẹ́ẹ̀ nìkan ṣe bẹ̀rẹ̀ ìtọ́nù wọn nìyẹn gbogbo wa dẹ̀ wá jókòó á máa tẹ́tí sí nǹkan tó ń sọ bọ́ pé ṣé àwọn òbí mi jókòó sọ àlọ́ fún mi rí o mi ò àmọ́ tó bá ń bá ẹ wí wọ́n lè ìyá mi especially kọ́lọ́run bá mi lọ́ra ẹ̀ ní ìyá mi tí ìyá mi bá bá ẹ wí á fi ẹ wé nǹkan tó máa bà ẹ́ lẹ́rù tí wàá fẹ́ lọ study pé ẹjọ́ báwo ni kí ni ṣe ṣẹlẹ̀ ó lè lọ ṣe kíní kan bí ìjàpá màá wá lọ pé ìjà so tó bá ń bá ẹ wí gbà mí wọ́n á wá sọ kọ́lọ́ má ṣe ẹ́ bí kíní kan nígbà tí ìjàpá jókòó tó lọ gbé kíní kan tó ṣe so àwọn ò kí ń pè é jókòó sọ̀tàn tó o bá ti ṣàṣe má ṣe tó o ti kọjá ibi tó yẹ kó o kọjá tó o ti. ọjọ́ ìṣẹ̀bí nítorí ó dàbí pé ìmọ̀ Yorùbá jù mí lọ màmá bàbá mi tó bá wà lọ́dọ̀ wọn torí àbúrò mi kò lè rin tara
tí ó bá rìn bá kọlù nǹkan kan obìnrin ni o ṣùgbọ́n èmi àti a máa jọ ń ṣe ni àdàbí ìbejì nítorí èmi ọmọ jẹ́jẹ́ lèmi láti bẹ̀rẹ̀ ṣùgbọ́n òun báyìí kò lè rìn kó má forí gbá kó má dá nǹkan ní gbogbo ìyẹn dẹ̀ máa ń bí màmá bàbá mi wọn ń ṣẹni tó ní sùúrù gidi gan tó yàn wọn máa ní ẹ̀yin méjèèjì ẹ kúrò níwájú mi kẹ́yìn ṣe bíi Sàámú Àtàjígbédà ẹ jọ̀ọ́ ṣé ẹ mọ̀ nǹkan kan nípa Sàámú Àtàjígbédà torí mo ò tí ì rí kinní náà I don't know the reference I don't know the context I just know that it was said. ṣe mọ̀ pé Sàámú yẹn kò lè jẹ́ folklore torí kò sí Sàámú ò kì í ṣe orúkọ tí ó wà nínú àṣà wa tó tá bá dẹ̀ wo àṣà wa àwọn nǹkan tí ò bá ti sí nínú ẹ̀ ṣe mọ̀ pé Ifá ni wọ́n fi ló máa ń sábà tọ́ wa sọ́nà nípa nǹkan tó bá ti ní pẹ̀lú àṣà wa in the deep sense of it so Sàámú yẹn ò ń ṣe nǹkan tó lè wà nínú àṣà. wọ́n bóyá ní historical context torí àwọn dàgbà tó ṣe must have been maybe. Ó ṣe é ṣe bóyá ẹ̀mọ̀ gbọ́dọ̀ tó mú Christianity wẹ̀ gbẹ́yìn náà ti pẹ́ gan-an náà ìgbà táwọn ń sọ pé nínú ìtàn folklore yìí à ń sọ̀rọ̀ so ìgbà àwọn màmá àgbà ó ṣe jẹ́ kó jẹ́ pé bí atọ́ bá kéré tó bá ń lọ sí bí àgbà tí Christianity ti dé ìgbàgbọ́ ti dé ìgbà yẹn tó bá ń lọ ilé ìjọsìn bóyá wọ́n máa sọ pé. àwọn ò tiẹ̀ ń lọ sí ṣùgbọ́n Sàámú Àtàjígbédà bí nǹkan méjì pọ̀ ni Sàámú Àtàjígbédà máa ń pè Sàámú lóòótọ́ that one is the Sam àbí Àjígbédà yẹn kò tiẹ̀ yé mi ò mọ̀ bí ẹ ṣe. Samuel so Àjígbédà èmi ò mọ̀ o so Sàámú lè jẹ́ni tó ní sùúrù bẹ́ẹ̀ yìí náà fi Sàámú yẹn ṣe fífa ẹ̀ ẹ mọ̀ pé Sàámú ní Samuel ní Bible ọmọ bíi comforting child ni fún ìyá ẹ̀ torí kò rọmọ bí fún àìmọye ọdún àmọ́ Àjígbédà idà ẹ̀ ṣe nǹkan tó fi ń ṣeré nǹkan ogun ní idà. ọmọ jẹ́jẹ́ àtọmọ líle ẹ̀yìn méjèèjì bóyá nǹkan tí wọ́n ń sọ. If anybody comes across it, please kindly let me know. Àtijọ́ ẹ̀ ọmọ ló yẹ kí n bí ń pẹ́ wá dáàdì kí ni Sàámú Àtàjígbédà tí ayé máa ń sọ yìí ṣùgbọ́n alágbára opportunity. Àwọn náà máa ń coin ọ̀rọ̀ o àwọn ìyá wa yẹn náà máa ń coin ọ̀rọ̀ fúnra wọn o. Jodi yeye àwọn ìyá yẹn máa ń coin ọ̀rọ̀ fúnra wọn tó yẹ pé when you have mastered something so well you can also bring something out. Yes. So it's possible that. Èrò ṣẹ́yìn fún bá bíi kinní kan yẹn tó bá Ìbàdàn tiẹ̀ tí Ìbàdàn bá tiẹ̀ ń búyàn lójú yìí tẹ bá rí typical Ìbàdàn tó bá búyàn èmi gan lè jókòó pé ṣó tiẹ̀ máa yé ẹ ní ìdajì nǹkan tó ń sọ ó tiẹ̀ máa gborí ẹ̀ kọjá ní òtí ẹ̀ kò tiẹ̀ ní yí ẹ̀ wá kàn máa wàá mọ̀ nǹkan ń bu ẹ̀ ṣùgbọ́n òun tiẹ̀ ní mọ́ bí tó ń bu ẹ̀. Okay, so ṣé ẹ ní ìtàn kan àbí méjì tẹ́ rò pé tó ní nǹkan kan ṣe pẹ̀lú bóyá how would I say this that had an impact on you growing up or in your career? Ìtàn kan àbí nǹkan kan or a specific significant story, situation or anything like that? Ṣẹ́rí nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ lénìí ọ̀rọ̀ kan nǹkan tí mi ò sọ rí òun ni mo fẹ́ sọ lénìí àmọ́ kò kì í ṣètàn àmọ́ lára ẹ̀ a lè rí nǹkan mú jáde ń bẹ̀ bí nǹkan ṣe rí nígbà tá a máa ń pè ní ìwáṣẹ̀wà ìyẹn ní ìgbà láwọn ayé ìgbà àfìfèjì nígbà àfìfèjì àwọn Yorùbá ń gbà yẹn lọ́hùn kó tó di pọ́lá jù bẹ̀rẹ̀ sí máa dé àmọ́ tá a bá ń sọ nípa ìtàn ṣẹ́rí nǹkan kan wà táwọn òbí mi máa ń sọ gbọmọgbọmọ ńgbà tá a ṣe kéré àwọn fúnra wọn ṣe àgbọ̀ngbà tó bí bá bí ọmọ òbí yẹn ló máa tọ́ ọmọ yẹn ọmọ dàgbà tán á dàbí pé òbí táwọn òbí náà bá ti bẹ̀rẹ̀ sí ní dàgbà so nǹkan tó kọ́ wa yẹn mo rí pé àwọn nǹkan yẹn wọ́n ń fi ṣe ìgbésí ayé wọn ní ìsìn pẹ̀lú wa àwọn òbí máa ń sọ̀rọ̀ nípa ìtẹ́lọ́rùn ní gbogbo ìgbà so even nísìnyí lọ́jọ́ orí wọn ò ní dédé wọn ní béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ wọn ò ní mú wá wọn ò ní ṣe kankan nínú àwọn nǹkan yẹn fún ẹ rárá so ó jẹ́ nǹkan tí àwa fi dàgbà tán bá ń sọ̀tàn tí ìyá mi bá ń bínú gan ìtàn ìtẹ́lọ́rùn àti sùúrù òní ìyá mi máa ń sọ ní gbogbo ìgbà pé tó o bá nítẹ́lọ́rùn ayé ẹ̀ ò ní le tó o bá nítẹ́lọ́rùn ò ní rí dààmú torí pé nǹkan tí ò yẹ kó o lé ò ní máa lé ibi tí ò yẹ kó o wò kò ní gbé ẹgbẹ́
ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tá a ní níta wà yìí òun ni pé à ń wo àwọn èèyàn tó bá jẹ́ láyé ìgbà tó jẹ́ pé kò sẹ́ni tó ń mo serve ní north mo rí i pé ṣe rí àwọn haúsá yẹn ara nǹkan tí mo jẹ́ pé nǹkan ẹ̀kọ́ tí mo nífẹ̀ẹ́ sí nínú wọn jù pé wọ́n a lè pè ní òyìnbó pé wọn wà ambitious but kò ń ṣe wọn kò ní pé wọn wà ambitious ìtẹ́lọ́rùn yẹn ó pọ̀ jù fún wọn. Wọ́n máa ń sọ pé ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ẹ mọ̀ pé ìjàpá ni wọ́n máa ń lò fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn fún wa láyé ìgbà yẹn. Wọ́n máa ń lo àwọn èèyàn míì náà àmọ́ ìjàpá náà máa ń sábà lò. Tá bá wo kárátà ìjàpá ẹ máa rí i pé àìnítẹ́lọ́rùn yẹn gangan ojú kòkòrò gangan ní méjọ kan. Ọ̀kánjúwà gbogbo àwọn nǹkan yẹn. Ọ̀kánjúwà gbogbo nǹkan yẹn so bí kò mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀ bí kí nǹkan má ti lọ́rùn bí kò fẹ́ ju nǹkan tó ní lọ bí kò fẹ́ gba gbogbo nǹkan ẹ mọ̀ so bí nǹkan ìtàn ìjàpá generally nǹkan tó máa ń sábà kọ wà nìyẹn pé ká ní ìtẹ́lọ́rùn. Mo fi pé gbogbo ìwà bàjẹ́ láyé yìí ó stem from the place of ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn. So we cannot overemphasize that particular character pé ká má ìwà ìtẹ́lọ́rùn. Àmọ́ ohun tí mo fẹ́ sọ̀rọ̀ nípa lénìí bíi pé mo kàn fẹ́ sọ nípa bí àwọn kan ṣe rí bá a ṣe máa ń wo àwọn ọjọ́ ọ̀sẹ̀ bá a máa ń pè wọ́n tẹ́lẹ̀ nígbà ayé àwọn bàbá àtẹ̀sọ́ pé àwọn bàbá ńlá wa gan àwọn bàbá ńlá bàbá wa gan àwọn gan wa try nípa ilé yìí nígbà tó máa ń pè nípa ìwàṣẹ̀wà ní ìgbà àwọn àtètè jí wa gẹ́gẹ́ bí ìran Yorùbá ẹ mọ̀ pé days of the week yẹn méje la ní àmọ́ nígbà yẹn kì í ṣe méje ni days of the week la nígbà yẹn. Bẹ́ẹ̀ mẹ́rin la nígbà bẹ́ẹ̀ I'm glad that you know that. But mo fẹ́ wá forí ọ̀rọ̀ yẹn sọlẹ̀ síbì kan nítorí pé ọ̀sẹ̀ yẹn a kì í pè ní ọ̀sẹ̀ náà nígbà yẹn òwe tó máa bẹ́ẹ̀ ni òwe tó máa ń pa ńgbà yẹn bẹ́ẹ̀ ni òwe tó máa ń pa tó máa jẹ́ kí ọ̀rọ̀ yẹn yé wa òun ni bó ṣe ní bóni ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ní mo babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run torí náà gbogbo ọ̀sẹ̀ yẹn ọ̀run ni wọ́n máa ń pè nígbà yẹn wọ́n ní àwọn bá di ọ̀run méjì o òun wà yọjú sí òun wà bẹ́ẹ̀ owó ìyẹn ní ọ̀sẹ̀ oṣù yẹn ìtàdógún la máa ń pè àmọ́ ṣẹ́rí ọ̀sẹ̀ yẹn a kì í pè lọ́sẹ̀ wọn á ní ọ̀run tó ń bọ̀ já pàdé níbi báyìí báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ so àwọn ọjọ́ yẹn náà lè ti sọ yẹn mẹ́rin yẹn ọjọ́ òrìṣà ọjọ́ ògún ọjọ́ jàkúta àti ọjọ́ àwo. Nǹkan tá a máa tí mo rí nípa ìran àwa Yorùbá ni pé ṣe rí ìgbà tá à ń dàgbà ìjọ tá à ń lọ nígbà yẹn sí èsì àgbàlá ìtìrọ̀rùn a ní pásítọ̀ kan gbà yẹn kọ́lọ́mbà mi túbọ̀ fọ̀run kẹ́ wọn pásítọ̀ Sọfọlá wọ́n máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ òwe Yorùbá ó ní ìpìlẹ̀ nínú Bíbélì pé ó bá Bíbélì mu ọ̀pọ̀lọpọ̀ òwe Yorùbá so bígbà tó yẹ pé Ọlọ́run inspire àwọn bàbá wa ń gbà yẹn ni láti sọ àwọn ọ̀sẹ̀ pé. ẹjẹ sáré béèrè ìbéèrè kan lọ́wọ́ nítorí ó lè bá Bíbélì mu lóòótọ́ nítorí èèyàn máa rí pé bó jẹ́ odùpá ló ń kà bí Kúránì àbí Bíbélì nǹkan kan náà gan-an náà ló ń kọ́ wa ṣùgbọ́n àwọn èèyàn míì máa wá torí yẹn rò ó ní ìpìlẹ̀ nínú Bíbélì which is that he was inspired by Bible ṣùgbọ́n rárá ó lè bẹ̀rẹ̀ torí ẹ mọ̀ ń pé ayé ìgbà yẹn nísìnyí la ní ayé kan tí it's a global village and nígbà yẹn the worlds were different. There were literally several worlds within this world in that one world but several civilizations and all of that. So èmi máa ń feel pé nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú civilization ní America England Gẹ̀ẹ́sì is that they universalize their own civilization and their own culture, forgetting that other people in other places have devised the same wisdom over time, outside, totally separate from how they. Bẹ́ẹ̀ ni ṣe rí sẹ́yìn pé lóòótọ́ Bíbélì lè ní tiẹ̀ ṣùgbọ́n àwa náà ní tiwa kó àwọn necessarily did not meet until this more recent meeting. Bẹ́ẹ̀ ṣe rí ni àbí ṣe rò pé ó wá láti inú Bíbélì. Irọ́ mi ò rò pé ó wá láti inú Bíbélì but tá a bá ní ká wò ó
ṣé o pé gbogbo wa kò sẹ́ni kankan bẹ́ẹ̀ ń gbà yẹn a kàn lè bẹ́ẹ̀ ni orí wa akọ ní nǹkan rò ní. nǹkan tí mo rò ni pé ṣé o pé ńgbà tó wá táwọn àwọn onígẹ̀ẹ́sì tí wọ́n wá ṣé mo pé ẹ̀sìn náà mú wá náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tààrà ìgbà tán wá bẹ́ẹ̀ ẹ̀sìn náà mú wá bẹ́ẹ̀ so bẹ́ẹ̀ àmọ́ kó tó di ìgbà ọ̀rọ̀ ẹ̀sìn yẹn àwa náà ti náṣà tiwa bẹ́ẹ̀ àwa náà ti ní gbogbo nǹkan wa so mi ò mọ bí mo ṣe fẹ́ sọ because tá a bá ti Yorùbá ó dàbí pé nǹkan tó ń mìn ni pé ìwà ọmọlúàbí tí òwe Yorùbá ń kọ́ ẹ yẹn ìwà ọmọlúàbí tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ náà nìyẹn náà ni nínú bẹ́ẹ̀ nínú bẹ́ẹ̀ gbogbo àwọn ẹ̀sìn bẹ́ẹ̀ òun ló fi jẹ́ pé bí a fara pẹ́ra wọn torí bẹ́ẹ̀ aláìgbàgbọ́ mi náà ó máa sọ̀rọ̀ ṣé torí pé mi wàá gbàgbọ́ nínú bẹ́ẹ̀ ni bí a ti mi ò mọ kìrìsìtẹ́nì àbí ti ṣé wàá túbọ̀ sí pé mi ò lè jẹ́yàn dáadáa ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. so èèyàn lè jẹ́yàn dáadáa kéèyàn má jẹ ẹlẹ́sìn kankan so ìwà ọmọlúàbí ìwà pé kò ṣe nǹkan tó tọ́ yẹn tá àṣà wa fi ń kọ́ wa yẹn ó wà nínú àwọn ìwé mímọ́ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkan tí bẹ́ẹ̀ tọ́lọ́run ń béèrè lọ́wọ́ bẹ́ẹ̀ mo fi bẹ́ẹ̀ pé ibi tí wọ́n ti pàdé ara wọn bẹ́ẹ̀ pàdé ara wọn nìyẹn wọ́n pàdé ara wọn ọwọ́ wa láti gbọ́n inú ìwà kan náà gbọ̀ngàn Elédùmarè ń béèrè lọ́lọ́run béèrè lọ́wọ́ gbogbo wa kò síbi tó ti lè kó ọ̀rọ̀ náà nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ náà ni and it came to one conversation I once had with my Catholic priest when I was Catholic I don't identify as Catholic anymore ṣùgbọ́n mo lọ fún confession lọ́jọ́ my very first time mo dá sọ fún pé ẹ wá o an Irish priest ń pé this Catholic religion, Christianity, I'm not entirely drawn to it or certain of it. And torí, as a child, mo ṣe ẹ̀sìn Christi, mo ṣe Mùsùlùmí náà. My dad was an Alhaji, my mom was Catholic. At that time, mo ti bẹ̀rẹ̀ sí wo ipá rárá, mo kàn sọ fún pé, so I could not choose one. Torí àwọn méjèèjì, the one thing about their marriage and their parents was religion was never a problem between either of them. So bá sọ fún ọjọ́ tí mo sọ fún dáàdì mi pé mo fẹ́ máa lọ sí church nǹkan ni àwọn gbọ̀ngàn lọ́wọ́ jí mi lọ́jọ́ Sunday pé ó yá ṣe bó ti yá tó fẹ́ máa lọ sí church. So it wasn't a thing. And the priest what struck me was what he said. Torí mo lérò pé àwọn èèyàn náà and regardless of their background ẹni tó bá gbọ́n ẹni tó ní òye ó lóye ó sọ fún mi pé don't worry too much about it because chances are if you go to the mosque on a Friday and you go to the Sabbath I'm Jewish you go to the Sabbath on a Saturday and you go to the church on Sunday it is the same message that you will hear so essentially it was telling me that when we're talking about the crux of the matter which is your belief in God your morals your conduct all of that kò sí yàtọ̀ nǹkan tó yàtọ̀ ni structures are put in place so that ẹ̀yin ní láti gbàdúrà 5 times a day ẹ̀yin ní láti ṣẹlẹ̀ ẹ̀yin ní láti those are the different things but the important crux of it is the same message you will likely encounter in all these spaces and bringing Ifa as well into that it is the same message nǹkan tí Ifá máa kọ́ ẹ Ifá ò ní kó lọ ṣe lé kó lọ ṣe ìbàjẹ́ àbí kó lọ ṣe nǹkan tí Bíbélì like so it's essentially the same message you will encounter in all of these things. Regardless of what it is the structures that differ from one another. So, mo rí yín mo kí yín o ẹ káàbọ̀ oyin làìkọ́ ni ẹjọ́ bá mi kọ ìbéèrè yẹn torí wọ́n kọ́ ṣùgbọ́n mi ò rí mi ò. wọ́n ní ìbéèrè mi ni òwe ni ìtìjáyé kó má bàa jẹ́ pé má tètè jáyé kó o bá a jẹ́ pẹ́. Ẹ sọ fún wa. Ṣé rí nǹkan tí mo máa sọ ni pé a mú àwọn òwe kan jáde nínú àwọn òwe gangan tó wà nípìnlẹ̀ gangan. Nǹkan tí mo mean ni pé wọ́n coin I understand wọ́n coin it because eléyìí nǹkan tí mi mọ̀ and I'm open to nǹkan tí mo mọ̀ ni wípé wọ́n á ní eégún tó bá pidán mọ níwọ̀n ní pidán pẹ́ èyí tí ò pidán mọ níwọ̀n òun ní pidán tẹ́ so wọ́n ti ní nígbà yẹn nìyẹn so àwọn èèyàn wá lè ní ẹni tó bá rọra jayé òun ló jayé pẹ́ èyí tó rọra jayé ó lè má because ẹ máa rí pé gbogbo ẹ̀ náà a premise yẹn ibìkan náà lájọ ń lọ nínú ọ̀rọ̀ yẹn ó dàgbà pàtó ojú bẹ̀rẹ̀ sí làwọn èèyàn mú ìgbà yẹn lẹ́ máa rí òwe 5,000 òwe 10,000
you know, ṣùgbọ́n àwọn òwe wà táwa ń ó ṣe ń pé ẹ mọ̀ bí àwọn ṣe kọ́ síbẹ̀ yìí ó yé náà ó yé rẹ̀ sí bẹ́ẹ̀ ju kálá sọ̀rọ̀ eégún yẹn àwọn tó ọmọ eégún ń sìn wọ́n lè fi sọ fún wọn so maybe it's also we're adapting it as our environment is changing we're making simplifying some things as well. bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn gangan náà nìyẹn tó fi ní tó bá rántí ti jayé ó lè má jayé pé ẹni tí ò bá àmọ́ ṣe rí very interesting nítorí sọ yìí náà ó sì máa mú mi lọ bí tí mo fẹ́ fi ìdí ọ̀rọ̀ yìí sọlẹ̀ sí òun ni pé ṣe rí ní ọjọ́ alákọ̀ọ́kọ́ yẹn Ọ̀rúnmìlà ìyẹn Ifá òun ni wọ́n ń bọ lọ́jọ́ yẹn láàárọ̀ kùtù náà bẹ́ẹ̀ máa ń bọ ní ọjọ́ Ògún of course Ògún ni wọ́n ń bọ ọjọ́ Jàkútà yẹn ló wà interesting sí mi jù because ìtàn méjì ló wà lẹ́yìn ẹ̀ àmọ́ torí àsìkò ẹ̀jẹ̀ ẹran kan rárá fẹnu báyìí tó jẹ́ pé òun ni ó fi bẹ́ẹ̀ jẹ́ páwọn èèyàn mọ̀ jù òun ni pé wọ́n ní òun ni ọjọ́ tí Ṣàngó bá gbogbo àwọn òrìṣà tó kù jà ọjọ́ Jàkútà yìí gangan ló bá gbogbo wọn jà òun ni pé ṣẹ́rí nǹkan tí mo fẹ́ coin out of that particular thing ni pé Yorùbá máa ń wọ̀n kí dédé ṣe nǹkan gìrì which is ẹ̀kọ́ tó yẹ ká kọ́ nínú bá a ṣe ń gbélé ayé because you see we've simplified life so much to make it look as if it's really nothing you know like I mean I'm just a good person I have what I believe I don't believe what I don't ayé yìí ní bó ṣe yẹ kó rí bó ṣe yẹ kó lọ generally àti bó ṣe yẹ kó lọ fẹ́mi àti fún yín kẹsàn-án understand inú ẹ̀ la máa ti mọ bó ṣe yẹ kó lọ fẹ́mi pé kò ń ṣe pàṣẹ títí yìí òun ní pàṣẹ tèmi ó tún yàtọ̀ nínú ayé ó ní pẹ́ṣẹ́ rí tán bá fẹ́ láyé ìgbà ìwáṣẹ̀ yẹn tán bá fẹ́ ṣe nǹkan wọ́n á lọ gbé kàlẹ́ńdà jáde ni pé ọjọ́ wo ni kíní ìbọ́ sí tó bá bọ́ sí ọjọ́ Jàkútà láyé wọn ní ṣe wọ́n ní àjàtúká wọn ò ní ríbi fìdí ọ̀rọ̀ yẹn sí bẹ́ẹ̀ fẹ́ parí ìjà láàrin ọkọ àti ìyàwó tàbá àwọn méjèèjì dáadáa lẹ̀ ẹ wá ní pé ẹja ríra ní ọjọ́ ẹ̀wájú wọn wá lọ fojú wo nu kàlẹ́ndà ọjọ́ wo ló bọ́ sí wọn kà á ọ̀run kẹta àbí kẹrin wọn wá wọ ọjọ́ tó bọ́ sí wọn wá rí i pé ọjọ́ Jàkútà ló bọ́ sí wọn ní jókòó wọn ní ẹ̀fí sọ́jọ́ mi tó rọ̀rọ̀ yẹn wọn ní rí díẹ̀ àwọn tó bá parí ọ̀rọ̀ àtúnjà kúrò ń bẹ̀ kódà wọn á ní má fìdí ilé sọlẹ̀ má bẹ̀rẹ̀ foundation ilé lọ́jọ́ tó bá bọ́ sí ọjọ́ yẹn because gbogbo àwọn tó ń gbélé yẹn báńgẹ́lì gbébẹ̀ yóò jà torí iṣẹ́ mọ̀ it's quite interesting because you see even in the religions that we practice I'm a Christian you know it tells you that there are certain our principles kọ́ àtò ṣiṣẹ́ fún gbogbo èèyàn generally as human beings but you see there are some that you need to know yourself and study how it works for you in that thing kọ́kọ́ ṣiṣẹ́ fẹ́ mi tẹ́ ẹ bá dán wò. kò ní ṣiṣẹ́. You be wondering why are we not the same person? No. Ibẹ̀ yẹn ni you know even tó bá ní ìjókòó ìgbẹ́jọ́ ń gbà yẹn tó fẹ́ parí ọ̀rọ̀ bóyá àwọn baálẹ̀ bóyá bíi kóòtù wọn tán ní lábẹ́ ilé ń gbà yẹn tó bá bọ́ sọ́jọ́ yẹn wọn ní ever fi sí because àjàtúká náà máa fi jà lọ́jọ́ yẹn ṣe understand tó dẹ̀ parí yẹn náà ní ọjọ́ àwo ẹ mọ̀ pé òrìṣà pọ̀ nílẹ̀ Yorùbá gan ọjọ́ àwo yẹn ló wá ń gbogbo àwọn òrìṣà àwọn tó ṣẹ́kù so n tí mo fẹ́ pààyàn bẹ̀ ni pé there is a way you and I have been designed and you see that's where there's always a problem láyé yìí tá máa fi ìrìn àjò ara wa wúra wa tó dá wa padà sí tán ìjàpá yẹn because you see your journey looks interesting to me and I just decide in my head that my own has to go that same way tó ń gbà tá a bá ti wá as long as tá a bá ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn mo rí post ẹnìkan lánàá lórí mi sábà sí lórí online lately because of you know ìlera mi and all that. But you see, me, because I can repost any he's a very popular Yoruba content creator. He just said he was tired, like he didn't want to do that stuff again. And I usually do not post I really do not, I hardly post comments. And I had to go on that one. Because I could imagine in because YouTube, I watch his videos, I'm like, this guy is doing so much. Now he gets to a point where he says, this might be the last whatever post of me that you will see. And you see, ẹ̀yin náà mọ̀ àtẹ̀mí pé iṣẹ́ Yorùbá gbígbé àṣà wa lárugẹ yìí àfẹ́ni tó bá jẹ́ pé Ọlọ́run fi rán tàbí ó nífẹ̀ẹ́ sí ó máa ń súnyàn. máa ń súnyàn wà á tún bèrè pé kí ni mo tiẹ̀ ń ṣe yìí. láti bẹ̀rẹ̀ pé bóyá àwọn tó jẹ́ bàbá mo pàdé èèyàn kan lénìí mo ní meeting kan lénìí so it was a business meeting a sọ̀rọ̀ débi kan mo wá sọ fẹ́ nìyẹn pé
gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí mo nífẹ̀ẹ́ sí, but what are you doing to replicate yourself? Because at the end of the day, some people like you wọ́n pọ̀ nínú generation kan, àwọn àkàndá ẹ̀dá wà láyé ká lọ gbàgbé ẹ̀ tọ́lọ̀ ń dá wọn tó yẹ pé tó bá ń sọ̀rọ̀ ìwọ gan-an ṣe rà tálélẹ̀. Now my own is these things are fantastic, but what are you doing so that when you go you will live long? Now àwọn tó jẹ́ pé custodian, so to speak, àṣà àti èdè wa yìí, there are some of them who make even the life tough for you, as if you have to do something extreme to be able to access this thing that we want to. Ìpele yẹn kọ́kọ́ wà o. Owó tó máa ná lápò rẹ̀ láti máa káàkiri àwọn ìlú yìí torí pé kò fẹ́ kí èdè àti àṣà yẹn parun, ẹ jẹ́ ká tún fi ìyẹn sí ẹlẹ́ẹ̀kejì o. Now ẹlẹ́ẹ̀kẹta ni pé tó bá wá tún ṣe gbogbo wàhálà yẹn tán, tó ya fídíò, tó ṣe accommodation, tó ṣe logistics, tó ṣe feeding, àwọn míì tó tún ní kó wá yẹn tó jẹ́ pé àwọn ní custodian yẹn wọ́n á tún gbowó lọ́wọ́ ẹ̀ o. Pé owó pé wọ́n fi all of that, and then the editor has worked on it, they have made the production, you post it, and then people will just be passing by as if they did not even see it. So you see, it is everyone got to man fully attention online. You see, I don't know how this world, I don't know how the world became the way it became now. That won't go the normal things. Me understand it. Message colleague, the pastor said the lady was working at I don't care. I don't know, it's a lie, you care. You get so my point is that you see that kind of video will gain traction. People will say I go Romo, but they are going there to watch it. They are sharing it with their friends. They are sharing it on their status. They want to shame the person, but they are propagating that gospel. That same thing. So now the things that should be important to us, the things that we should consider sacred, the things we should consider. I mean, to challenge it, watch your Yoruba, then sorrow you. Like you see, it's a good thing, but some of those little things that will not almost not count. You understand what I'm saying? So you see, when he said that, my mind totally went out to him. Because sometimes I get tired myself and I'm like, this thing is not really worth it. But you see, the love will not let you rest. The passion for it will not let you rest. You will find yourself. You're already from the camera and you're wondering, oh my God. So, and I think that's the best way to train them now so that we can begin to experience that change. Hopefully from their own generation, where your journey is unique to you and you do not see anything. Make sure that you are striving, but don't do it at using the clock of another human being. You see, you will not bear a child and say, right? Talking about, because that is one thing. You get what I'm saying? Because you see, everything in this life comes back to the fact that there's something spiritual. The life is very spiritual on the top, extremely spiritual. And a lot of us will struggle. People would achieve things, sister, in life and become great. And we use them as a point of But they will tell you with all their success and say that, ó tiẹ̀ lè dá fáwọn tí wọ́n ṣe tó bá débẹ̀ wá rí pé it's not your calling, it's not your thing. Nǹkan kan ni mò ń gbọ́ recently pé you don't want to climb a very long ladder, get to the top and realize he was leaning against the wrong wall in the first place. Torí ò tí mọ rẹ̀. And I think that's the beauty of our own sort of spirituality in that it engages with the unique individual soul in pé yàtọ̀ síra ní. And that is another question. Sorry, only nǹkan tí mo máa ń kọ́ àwọn ọmọ mi náà ni mo máa ń kọ́ wọn gidigidi, mo máa ń tẹ̀ mọ́ wọn létí pé tí ẹ ń lo mí ó yàtọ̀ sí ti yín, and man know thyself. Tó o bá ti kọ́kọ́ mọ ara ẹ̀ òní sí ni tó o bá mọ ara ẹ̀ tó ń ṣe lè pé torẹ́ ni lágbájá ṣe lè jẹ́ kí n tẹ̀lé, tàmẹ̀lú ṣe lè jẹ́ kí n tẹ̀lé, gba yẹn ló máa ṣe. Ṣùgbọ́n tó o bá mọ ara ẹ̀ tó o dẹ̀ ń gbìyànjú àti máa mọ ara ẹ̀ sí. And I speak from personal example as well. There are lots of things I did in my youth that was just nǹkan tó yẹ kí n ṣe rè, ó yẹ kí n lọ oníṣẹ́ ọwọ́ ni mi ò, aṣọ yìí irú mò ń ránṣọ, mò ń ṣe gbogbo ẹ̀.
ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀gbọ́n àtàbúrò mi very good academics. I have the knowledge of like I was interested in certain subjects and I did really well. But it was just that, oh, my siblings are doing this, they're getting jobs in auditing firms, accounting firms. You know, rather than think my own talent, which is writing, journalism, all of these things, try láti ṣe bí àwọn ṣe, because to me that was success, because so ìbí iṣẹ́ ń dàgbà sí ni mo wá ṣe bẹ̀rẹ̀ sí máa mọ́ra mi sí mo bá tí mò ń ṣe òdodo pẹ̀lú ara mi pé kí ló ń rìn kí ló fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn irú gbogbo àwọn èrò tí mò ń ṣe ní bóyá in my 30s I should have been having that in my 20s or even earlier. I didn't have the capacity for that at the time. Because I know my change for àwọn ọmọ mi ń pé má wọ ẹnì kankan má dẹ̀ nítorí ẹni yìí ṣe báyìí nítorí ẹni yìí rò báyìí ní pé kó jẹ́ nǹkan tó gbọ́dọ̀ ṣe nìyẹn. Think within your own self what is right and what is wrong. Èmi dẹ̀ gbàgbọ́ pé Ẹlẹ́dùmarè ti fi ìmọ̀ nǹkan tó tọ́ sí wa sínú ọkàn wa fún wa àti ìmọ̀ nǹkan tó dáa àti nǹkan tí ò dáa. And once you know those three things, the difference, what is due to you, what is right for you, what is right and what is wrong, if you're being true to those things. And I try to teach my kids that in as many ways as I can. So okay, so now this brings us actually to a question. Ǹjẹ́ o wí pé ìwà rere tá à ń sọ yìí tó jẹ́ ohun tó dúró sójú kan ṣá àbí ṣó jẹ́ ohun tó máa ń yí padà ṣó dúró sójú kan pé is it universal, non-negotiable, always static, or is it something that does actually change and evolve as we evolve and as cultures evolve? Kí lẹ rò? Okay, so Terry, àwọn kankan wà tá a máa ní is either is white or is black. Some people say gray area. So we buy. But Terry, is either in Faderera or not in Faderera. Honestly, it's not. I know maybe the seasons will now change, the times will now change, but you see things like Faderera is universal. Ooh. Oh my God! No, my money is there's a lot of, it's white, it's black, you can't mix the two. Ṣùgbọ́n tún nípa àtúnṣe máa ń sọ àwọn ọ̀tàn nígbà míì tó máa jẹ́ pé ó lè lóòótọ́ lè fa àwọn ọ̀wà rere kan jáde, but does it apply across board? One of the stories I've often heard as I was growing up and I engage with currently, I have a book of folk tales, is ìtàn obìnrin kan báyìí àti ọkọ ẹ̀ tí àárín òun àti ọkọ ò fi bẹ́ẹ̀ dáa, mi ò mọ̀ bóyá máa ń bínú síra wọn ni. Wọ́n lọ bá babaláwo ń pé kí lòun lè ṣe kí ọkọ òun fi yọ́nú sọ̀rọ̀ àbí kó fi nífẹ̀ẹ́ òun àbí nǹkan kan. Babaláwo wá ní kó ṣáà lọ ṣàwọn kankan wá. Ara nǹkan tó ní kó ṣàwá jẹ́ wàrà kìnìún, ń pé kó lọ gba wàrà kìnìún wá. Wọ́n kọ́kọ́ ṣe níbi pé báwo lòun ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n orí kìnìún náà ó bẹ̀rẹ̀ sí ń ṣàgbàgbẹ́ran fún máa ṣe lè. Ìgbà tó yá lẹ́yìn tó yá bíi kan sóṣù méjì ó rí bó ṣe fún omi ọyàn kìnìún, ó dẹ̀ gbé lọ fún babaláwo pé ó dẹ̀ wá bá mi ṣe ètùtù yìí o. Babaláwo wá ní ṣé orí sùúrù tó fi lọ bá kìnìún yẹn tó fi mọ bó ṣe lọ fún omi ọmú ẹ̀ ń pé ìyẹn ni kó wá lọ lò ọkọ ẹ̀. So that is obviously a positive story about patience, wisdom, all of that. But it taps only one aspect of patience, which is woman be submissive. Woman, however your husband, it doesn't create or show us any change in the other side. Pé ìwọ ṣáà ní kó máa ní sùúrù kó máa fọ orí tí kó máa ṣe. Ṣé ẹ rò ń pé irú ìtàn yẹn ó ní bá a túnṣe olè wá máa sọ́tà lè máa rò ń sìn tá a máa lè rò ń pé ó dáa. Báwo la ṣe fẹ́ rí sùúrù yìí, not just for the woman but also for the man. Torí èmi ń rò ń pé a ní láti máa nísìnyí is that consciousness, particularly when it comes to gender, làwọn èèyàn fi máa ń rò ń pé bóyá àwọn ìmọ̀ wa pẹ̀lú Yorùbá ń pé bóyá ó jẹ́ archaic beliefs and all of that, ń pé I can't be bothered with that. So how do we start striking that balance nowadays? Sherry, màá lọ díẹ̀ sínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́. Now, because Sherry,
gbogbo wa a níwà inú wa o. But ṣé ẹ rí nǹkan kan wà tí ìyàwó yẹn ṣé ń yé yín bí ìyàwó yẹn bá bẹ̀rẹ̀ sí ní wu ìwà ìtẹríba àti ìwà pẹ̀lẹ́, it's a matter of time it will affect the man, it will adjust his attitude. Kí ni mò ń sọ ni pé Yorùbá máa ń ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, ẹ̀ṣọ́ ara ẹ, ẹwà táwọn èèyàn máa rí lára ẹ, wọ́n á kọ́kọ́ ráṣọ àti múra àti irun àti gbogbo ẹ̀, but ẹwà tòótọ́ tó máa fi máa rántí ẹ, they should stop this nonsense. Kí ló dé? Wàá rí pé kọ́ má tẹ̀ lọ ba nǹkan jẹ́ gan. Ẹwà yẹn òun ni inú ló ti jáde wá, inú ìwà yẹn ló wà. Ṣẹ́rí ìmí ìlú wa máa sọ pé tí máa wa mọ́tò máa sọ fún àwọn ọmọ mi ní nǹkan pé ṣẹ́rí gbogbo àwọn yòókù tó wà ní títì wọn ò mọ nǹkan tó ń ṣe o, èmi nìkan ni mo mọ nǹkan tí mò ń ṣe. Kí ni mo túmọ̀ sí? Mi ò torí ẹ̀ talk down at the other people. I'm saying that everybody can decide to not be sane. I'm not in control of another human being's attitude, but you see, I can control my tí ìyàwó yẹn bá wá control tẹ ọkọ yẹn ní láti jẹ́ ẹhànnà pọ́nbélé láti máa adjust. The husband has to be like an animalistic individual for him not to adjust. Pastor mi tí mo mẹ́nu bà yẹn wọ́n máa ń sọ kí ni wọ́n pé even wèrè tó bá rí ìfẹ́ ó dààmú. A mad person in his calm moment when he sees love he will want to bite other people. He will see one person, he will sit down and be calm and be looking. Because you see, this person is an epitome of love to him. He can accept that. He doesn't even know it's love. So kí ló fà yọ̀ ń bẹ̀ ni pé ṣẹ́rí ó dà pé ìdí tó fi máa ń tẹpẹlẹ mọ́ ọ̀rọ̀ obìnrin ni pé ṣẹ́rí obìnrin ní the building of something to sustain it is the way God has made a woman, is the nature of a woman. If she decides she's not going to work with this thing, it will not work. So ṣe jẹ́ pé ṣẹ́rí tọkùnrin bá náà mo mọ̀ pé there are extreme situations where ọkùnrin máa jẹ́ kó rí obìnrin yẹn máa fẹ́ yàwó ìtọ́jú pé the best thing is just to leave the environment and leave the situation. But in a normal circumstance where both people kàn ní sùúrù fúnra wọn ni tí wọn kàn ní rẹ̀lẹ̀ ni that is not toxic, that is not domestic violence inclusive, you find out that when one individual begins to act the right way. Mo máa nílò tó bá ti ń bínú tẹ́mi náà wá bínú pẹ̀lú ẹni wàhálà máa dé tó bá ń bínú tẹ́ni ọkọ̀ òfòhùn ẹ̀ ń gbọ́ ṣó ní dákẹ́ ńgbà tó bá yá ni. So you see, that's why the man told her in that story pé ìṣòro yẹn gangan ni kó lọ fi bá lò. Nǹkan tó ń fàjà yẹn ni pé ìwọ ló ń gbé kinní yẹn ló ń gbé lọ sókè. Ẹni tó ń pariwo tó ń fa wàhálà kò lè dá wàhálà fà. Yorùbá máa ní wàhálà ò ṣeé dá fà. Bẹ́ẹ̀ ni tó nídìí ẹnìkan tó máa bomi tó máa bu petrol sínú náà yẹn tó máa fi máa ṣe hì. Tó bá ti ń bínú tẹ́lẹ̀ kejì dẹ̀ ń wò ẹ̀ báyìí tó bá yá wàá dàbí nuisance fún rẹ̀ ló máa panu mọ́ngbà tó bá wà yìí kátán ní tálẹ́ wá ń bá pariwo báyìí o. Ẹni yẹn ṣàdàkẹ́ tó ń wò yìí. So so that is why the man has told you nǹkan tó nílò láti ilẹ̀ ó wà nínú ẹ̀ ó wà lára ẹ̀. So tó o bá ti lò yẹn àmọ́ tó bá wá padà délé ẹ bá mi sọ fún obìnrin ẹnu story mi pé tó bá padà délé tọkọ yẹn bá sì yẹ hàn náà síbẹ̀. Maybe of course I get your point. It's trying to say that both genders have a responsibility as human. Ẹ wo tá a bá fulfill responsibility wa as human beings ní ní problem nínú any relationship whether marital or business or ìtọ́jú pé ìwà wa gẹ́gẹ́ bí ẹ̀dá èèyàn gangan ó mẹ́hẹ̀ gangan náà òun ló máa wá tún sún wa dénú ìgbéyàwó tàbí inú ọ̀rẹ́ ṣọ̀rẹ́ tá a máa tún mú ìwà ẹ̀mẹ́hẹ̀ yẹn a máa tún gbé débẹ̀ náà àdẹ̀ní rí ìdí tó fi yẹ ká yí padà. Again maybe ọjọ́ kan wà ẹ̀jẹ̀ sọ̀tọ̀ pé kékeré mo ń lọ BRT ni mo ń lò lọ́jọ́ yẹn màmá yìí ṣáà ń jà ó ṣẹ̀ṣẹ̀ dé long line of people that have been on the queue for hours, some people 2 hours. Ẹ̀dẹ̀dẹ̀ òkè tó dẹ̀ jẹ́ àgbàlagbà wọ́n gbà yín láyé tí wọ́n á mú géńdé ọkùnrin bọ̀bọ́n yẹn ti máa lé 30 ẹ̀dẹ̀ tí wọ́n á lé lọ́wọ́ mú pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí yẹn náà wọlé pẹ̀lú yìí. So everybody said no. Kó lọ tò he has the strength you can say màmá yìí ò máa gbà yẹn máa bẹ̀rẹ̀ wàhálà tó máa ń fa wàhálà gidi mà. Gbàtà wa wọnú bọ́ọ̀sì ẹ̀yà yẹn make sure pé ọmọ yẹn wọlé but they make sure that he didn't sit down, he was standing. Now from the back that I couldn't hold it. I said adúrú ẹ̀ tó ṣe dàgbà tó yìí. Because you see, it's a fundamental life lesson I felt like everybody needed to. It was from a place of, honestly, from a place of pain for me. But Adurwe, you are still relying on this woman to carry you on her back. It's a shame. That was when people started talking on the bus. Òtọ́ni ẹ má dá lóhùn, ẹ má ṣe kinní kan. Mo ní bẹ́ẹ̀ ṣe máa gbé débi ìgbéyàwó ní tíyà ẹ máa pọ̀n ẹ sẹ́yìn náà pẹ̀lú ìyàwó tó máa bá yé ìyàwó jẹ́ nínú ilé ẹ̀ tó máa bẹ̀ lè jáde. You see, because ọmọ mi ni
And go and look at our female children. It will never be like that. They will be there. In fact, just one but look at our son, fully grown, healthy looking man. If he was sick and it wasn't obvious, she could have said the Jare Oyani. But there was nothing. You said he just has to follow. What? And I told the guy, and you know, even if your mother was doing that, you were comfortable enough to still be backed by this woman. At this age, I said, look at the person that will marry you now. She's already in trouble. It was very personal for me. That's why you see, I need like if you focus on story at ọmọbìnrin ká má yà kan sọ́tọ̀. Torí nǹkan tó ń mú àwọn ọmọbìnrin wọn máa ń jáfáfá because no one give them an easy pass growing up. Ṣùgbọ́n àwọn ọkùnrin wa yìí báwo la ṣe máa ṣe mi ò mọ̀ bóyá is it specific to Yoruba culture generally? No, I don't think so. It's for the man. And it's even worse. The woman bearing more of the emotional burden, the burden of care towards the man and all of that. I think it's in a lot of other cultures. In fact, it's worse in some other cultures. In some other cultures, if you look at it. Cherry, nǹkan tẹ́mi ṣe nígbà tí àwọn ọmọ mi sì kéré ni wípé ọmọ mi àkọ́bí ọkùnrin ni èso tẹ̀lé obìnrin. Ìgbà tó ti ń tó bí ọmọ ọdún 3-4 tó bá ti jẹun tó yá gbábọ̀ ẹ̀ gbé nìṣó. Ó yá lọ fọ abẹ́ gbé tàbúrò ẹ̀ ó yá. Because má rò wípé ó máa lọ ẹ mọ̀ pé ńgbà yẹn wọ́n máa pè é ní ìwọ obìnrin ṣé ò wá ní bẹ́gbọ́n ẹ̀ ṣe if you don't know how to cook your food ò ní jẹun tó o bá ṣe mọ aṣọ ẹ fọ̀ kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ fọ̀ o tó o bá ṣe and you see I'm always telling him that because Sherry bọ́lọ̀ ń ṣe dá wa even Ifá fúnra ẹ̀ mo ti sọ̀rọ̀ yẹn rí nínú ọ̀rọ̀ ìṣègbèfábó ìyẹn feminism yẹn is in our culture is in Odu Ifá. You understand? Where Ifa talks about how to treat women, Ifa treats women as separate. So you see, when we keep saying that, bí a nínú àṣà wa, ṣe rí pé àtẹ̀lé àṣà wa gan nígbà tá a bá ń ṣe bẹ́ẹ̀. Alágbọ̀n tẹ̀lé àṣà wa bẹ́ẹ̀. Yes, Ifa sọ pé kó o móbìnrin kó o sọ di nǹkan tó wù ẹ́. Kọ́ wá nà bàjẹ́ kọ́ gbedele ya kí ìyá ẹ̀ tún ní kó pa. Pé àwọn bàbá yẹn kọ́ ló máa ní káwọn obìnrin padà, àwọn ìyá wọn ló máa tún ní ọkọ mi. So you see, I think it's just something about putting the responsibility of the success of something on the woman. On the woman. And I'm asking, like, should that be changing? Should it be evolving in that kind of storytelling so that we reflect both responsibilities towards relationships and success rather than just the story doesn't and I know I'm just picking on one story, so maybe if there are any stories that reflect both genders accurately and equally, please let me know, anybody that's here with us. Ṣùgbọ́n ká má máa gbé gbogbo iṣẹ́ ń pé nílé àbí ilé obìnrin torí tó bá obìnrin àbólè pọ̀ jù fún náà tí ò dẹ̀ ní lè ṣe mọ́ tí ò ní lè dì mú mọ́ kò ń ṣe pé torí kò ní kó kẹ́bí tò. It could just become too much of an emotional burden on the woman. Exactly. Bẹ́ẹ̀ni ẹ ṣe mọ̀ pé storytelling náà ló gbé wa débi ká dé gbogbo nǹkan tá a mọ̀ láyé yìí tá gbogbo wa ń ta build the premise lórí storytelling náà ló fa gbogbo ẹ̀ wá. So if tá a bá máa change ẹ̀bẹ̀ ṣe sọ yẹn àwa náà láàtún máa. Ó wá máa túmọ̀ sí wípé òun ṣe pé náà àṣà wa ló máa wá wà àwa la máa wá sọ pé a ti wo ayé òde òní because of course. Àwọn kan máa wà lẹ́yìn pé ṣe báwa náà àwa náà làṣà àbí báwo lẹ ṣe rí sí àṣà wà lóòótọ́ ṣùgbọ́n bá a tún ṣe ń ṣe àṣà náà ló tún di àṣà sí àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni ó ń jẹ́ bẹ́ẹ̀ni Ọlọ́run àfi lọ́ra ẹ̀mí àwọn tó jẹ́ pé wọ́n á sọ fún wa pé bó ṣe yẹ kó rí ni but Sherry, the reason why the Latin language is not as popular as the Yoruba as the English language is because ó wà stiff, it doesn't take any new thing in. Ṣé mo pé wọ́n máa rí revised edition oríṣiríṣi English àti fọ́rọ̀ tuntun sí wọ́n á tún tún kíní kan. So every culture that doesn't allow space for newness or growth will just be static and stagnant. Tọ́run yẹn bá ti wo àwọn èèyàn wọ́n máa ya kúrò ń bẹ́ẹ̀ máa dàgbé pé wọ́n ò fẹ́ gbọ́ràn mọ́ wọ́n máa ya dànù. So because báyé ṣe ń lọ there always has to be a way that things can be done. Can we look at it this way? Àwọn tó bẹ̀rẹ̀ náà sọ pé ṣé ẹ jẹ́ ká máa ṣe báyìí ni wọ́n jọ jíròrò náà ni náà kò ṣe pé ẹnìkan wọ̀ sọ pé àwa ti dé náà ni náà you understand. So if we say let's do it this way, let's look at it, let's make it better, let's open it up a little kó tún lè fààyè gba ọ̀làjú díẹ̀ àníkọ́làjú yẹn wá dé kó wá gba nǹkan yẹn sọnù
ẹ jẹ́ kọ́ làjú wọ̀ àtẹ́lẹ̀ aṣọ òkè ẹ báyìí irú àti bá ló gbọ́dọ̀ fi rán náà kó dẹ̀ wá gbádá ńlá sí i. But say look at what people are doing with aṣọ òkè. And it's beautiful. Yes, are they not wearing the same aṣọ òkè? Are they not propagating the gospel of our, traditional attire? They are. So, ẹ tó lo trophy lo gan lẹ́nu gan ń gbàṣà wà lárúkọ tó fẹ́ àdìrẹ ṣe ni. Ẹ tó fi kí o da ẹ̀ tó da. So once we start to see it that way pé kò ń ṣe pé ní ẹ bìlì tù làṣà. Wọ́n máa ń nírun wo ló wà lórí ẹ yìí, ọmọ Yorùbá ló dẹ̀ pé rẹ̀, my brother, microphone tẹ fi ń bá mi sọ̀rọ̀, ṣé wọ́n ṣe inú àṣà wa náà ti ṣe ni? No, now, ẹ̀yin náà ń lo technology tuntun. You know what I'm saying? So we should open up. And that was one of the things on LinkedIn that paved the way a little for me on LinkedIn. People would look at me because I wasn't always wearing the Yoruba attire. Look at me and they will assume automatically that I was going to speak English and they will hear MLMB and they say, okay, what's going on here? You understand? So it brought and that would almost make it more interesting. Okay, this woman that presents this way and then Yoruba. So the goal is that let us make sure ní ká ṣe lọ́nà tó mẹ́hẹ but tó bá ti jẹ́ ọ̀nà ìdàgbàsókè náà lọ́nà yẹn let's just follow through. I used to be a very spontaneous person. Mo lè ní idea nǹkan tí mo fẹ́ ṣe fídíò níbi tí mo wà tí mi bá wọṣọ Yorùbá ṣé màá dúró dìgbà tí mo bá délé láti lọ ṣe ni. I kill the spirit of what I'm not in the mood of what I want. I'm not in character. So they say you have to be in character, you have to wear no problem. I'm a no, and nothing gets pulled out. You understand what I'm saying? So I feel that even with human beings, for every human being, there has to be some form of adjustment, opening up for newness, letting go of some archaic way of doing things and begin to accept new ways of doing it. If it makes it better, then why not? If it is not evil and it is not, you understand, why not? Honestly, why not? So, I absolutely agree with you. How about as an oral storyteller, gẹ́gẹ́ bí aláròsọ, mo ń pé àròsọ ìtàn jẹ́ bí nǹkan tí ó ń kú lọ àbí tó ń dàgbà sókè sí bá kílẹ̀ rò ṣe rò ń pé à ń rí ṣe lọ́nà tó yẹ ká máa ṣe láti máa jẹ́ kó máa túnrin ilẹ̀ sí bí tẹ́lẹ̀ lọ àbí ṣó láwọn nǹkan kan tá à ń pàdánù tá à ń sọnù nídìí àròsọ àti máa pìtàn nǹkan yìí. Ẹ máa rí i pé ṣe rí gbogbo èèyàn ti adopt storytelling tẹ bá lọ wò brands big businesses everybody yes ó ti kúrò níta náà. I saw something on LinkedIn today. I laughed and I said power has changed hands o. POV tó jẹ́ pé orí Instagram àti orí TikTok la máa ti ń rí wọ́n máa ti ń gbé POV wá sí orí LinkedIn. So LinkedIn is becoming big on videos now. It used to be text and carousels and now, you see, I used to feel off when I would scroll the entire, and I'm the only person that is doing video. Everybody will be explaining through a text and chat. I'll be like, hey, I don't understand. But that's unique though, that you did it mostly on LinkedIn. Ṣé ẹ tí ì sí lórí Instagram nígbà yẹn ni àbí kò tí ẹ̀wọ̀n yín láti ṣe lórí Instagram tó yẹn? Why LinkedIn? That's an interesting choice. Instagram, bó ṣe rí LinkedIn yẹn, mo kàn wá wò náà ni pé LinkedIn tí mo wà náà gbà yẹn tí mo ti máa ń ṣe àwọn nǹkan insurance ni pé ó dáa mo ti wá pàlànà dàbá yìí o ṣé mi wá tí ẹjẹ máa sọ̀kan tí mo sọ mo kàn lọ kankan náà ni pé mi rẹ̀ tó ń ṣe irú nǹkan tí mo ń ṣe bí ẹgbàá mi o àmọ́ ẹ wo mo kàn ṣọkàn akin náà lọ́dọ̀ yẹn náà ni mo kàn fi sí àmọ́ ẹ wá wo àwọn èèyàn tó máa ní kíní yìí ń gbà yẹn bàbá mi ń gbà and I'm like professional people lo ẹgbàá mi o are you for real so those things was opened otherwise I would have dropped out of LinkedIn tipẹ́tipẹ́ how would you cope? Because I had one white man come to say, what are you doing? You understand? You understand? And he said, eléyìí jó lórí LinkedIn pé kí lélẹ̀ ẹ sọ fún pé ẹjọ́ ṣé mo ṣe rí orí ẹni mo ti wá dàbí nínú sitting room ẹni mo ti wá kíjú mọ́. He was just trying to keep the sanctity and the sanity of the platform, you understand? But I didn't even reply him. It was people that came under the comment to say,
Go back to other previous videos so that you understand what she's doing. If you don't, just scroll past. You understand? I was amazed, so I didn't even need to reply to You her. didn't need to. So What's in sometimes Medani already? àní mọ nǹkan tí ó nílò wa tá a bá gbé gbèsè. Then, Àdẹ̀ ní mọ nǹkan kan táwọn èèyàn kan ní. Some people will never show that they need something, but you see, you will not know how much they need it if you don't take that step. Go and try it. That was the thing that LinkedIn taught me, that if you don't put yourself out there, you will never know the people that can accept what you do. And the A lot of value people, see, that you beyond have. that comment, tons of people will now come into my inbox to say that there's a restrictive whatever in their place of work. You know, maybe they work with the Canadian government or this, that. So they follow their social media, so they can't comment like that, but they will still come into my inbox and say, you're doing a fantastic job. We love what you do and all that. And I'm like, are you serious? Even when at a point I deviated a little, I was talking about Ifa because it was beginning to interest me at the time. You would see people that would say, they came to me and said, do you have an Iyanifa or Baba Nifa to le Babalawo to le Bamiche? And I'm like, on LinkedIn, are you guys for real? You know? So you see, you give yourself a chance. That's what it taught me. Give yourself a chance. Don't say that one can need it. Let them by themselves say they do not need it. Try to put yourself and what you do everywhere. As long as you love it, put it everywhere. Put it everywhere. And if it did not work, you will know that you have tried. But I'm not putting beyond you. It might not even be what you do, it might just be anything at all. I can't pitch this set of people, they will never be interested. You see, that's how we shoot ourselves in the leg. You don't know whether they will be or not. If one person is not, another person on the board could be interested. Báwo náà ṣe bẹ̀rẹ̀ nǹkan tuntun tó bẹ̀rẹ̀? Ẹnìkan kọ̀ fúnra ẹ̀ ní chance, ẹnìkan dẹ̀ wò pé ok ẹ jẹ́ ká jẹ́ kó ṣe é wò ná. Wọ́n dẹ̀ ṣe, àwọn èèyàn dẹ̀ rí pé ó make sense, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí tẹ́wọ́ gbà. Then, So, absolutely, absolutely. that's what I think everyone has to take that advice on board. Even in Beshin Soye, in what ways am I restricting my own vision, not giving myself a chance, thinking, oh, this thing should only be in this. So, and you go, and just me go my run, being change your my text, but ẹ já wò pé ṣé ní pẹ̀lú gbogbo ìrìn àjò yín pẹ̀lú iṣẹ́ Yorùbá àti máa ìtàn sísọ àlọ́ nǹkan kan yìí, ṣé ẹ rò ó pé àwọn ènìyàn máa ń ya ààlà láàrin akọ àbí abo àti nínú àwọn ìtàn tí à ń gbọ́ àbí ẹni tó ń sọ àwọn ìtàn yìí? Ṣé kí lẹ rí nínú ìrìn àjò tí yín pé about the acceptance of your content across board? Ṣe máa ń rò pé òkè bóyá àwọn míì fẹ́ràn àwọn ọkùnrin ju àwọn ọkùnrin tó ń ṣe nǹkan kan náà jù ń lọ? Are you feeling like you're sort of lóòótọ́ ká má wàá gba alágo ṣiṣẹ́ náà, but your success, is it on par, or do you get a sense that some people are like obìnrin lè nǹkan tó tiẹ̀ ń sọ is not right? Do you get challenged sometimes? So I want you to talk around all of those things, how comfortable you feel in that space. Okay, well, nǹkan tí mo máa sọ síbẹ̀ ni pé I'm not so open. I don't open myself up so much to get those kind of feedback. You understand? Mo máa ń sọ kí náà pé àwọn tó máa ń ṣe live videos almost all the time, and that's not to talk down at anyone, but I feel like you are prone to opening yourself so that people can now come in and begin to have a say in what you do and how they think you should do it. You understand? But when you do your stuff and you put it out, you get what I'm saying. So I don't put it out like I need somebody's opinion or perception. Yeah, you can give me your feedback. I don't mind it. But I don't think I've been able to open myself up to that, to put myself in that space where somebody or a group of people or someone can come and say that. And the bottom line, kò sẹ́ni tó dáa tán, bó tó bá dá níbi kan tó bá ń ṣe, kò sẹ́ni tó máa fi pààlà láàrin ọkùnrin àbí obìnrin. They just want to get it done. They just want to see it. They just want to do it. I understand? Yes, mo mọ̀ pé nǹkan táwọn èèyàn máa ń ṣe online ni pé wọ́n máa ń fìyàn wé nǹkan, wọ́n máa ń fìyàn wé another person. Kò rí bẹ́ẹ̀ lọ́wọ́ tẹ́nìkan tó ṣe báyìí. Those kind of things, I don't even address it. I don't even respond to it. I just ignore and walk past it. You understand what I'm saying? So I think over time, àwọn èèyàn ló máa ibi tó bá ní kí gbégbé má gbé ló máa ń gbé, kò tí ẹ ń ṣọ̀fọ̀ ọ̀rọ̀ Yorùbá ni, ibi tó bá ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ ibẹ̀ ló máa tẹ̀. So for me, I've not seen that happen, but I feel like tó bá mọ̀ nǹkan tó ń ṣe dáadáa, àwọn èèyàn ò ní fi gender bias sí.
tó as long as tó bá mọ̀ ṣe. The only time tí mo rò pé mo ní challenge kan ó ní pé ó ní ọmọbìnrin kan tí mo máa ń wò lórí TikTok ńgbà yẹn ó máa ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ Yorùbá àwọn ìtàn tó jẹ́ pé àwọn bàbá tó ti 80 gan tí wọn ò gbọ́ rí lọ́mọ yẹn máa ń sọ. So people come into our comments and they start saying ó bàjẹ́ ọmọdé ni ẹ báwo ló ṣe mọ́, and you see that's one of the challenge that we used to have, and the culture is a bit restrictive. You understand? It's a bit so. What you're not bringing anything to the culture. You're not bringing any value. Ìyẹn ló gbé mi lọ síbi ìyá arúgbó tí mò ń ṣe nígbà tí mo gbé kárátà ìyá yẹn jáde. Because tá a bá ní ká wo ilẹ̀ Yorùbá ká sọ bó ṣe yẹ kó rí àwọn ọ̀rọ̀ kan wà tí ò gbọdọ̀ tẹnu ọmọdé jáde. That's what our culture says. So I felt like if I wanted to talk about those things, let me be in character. People would not say ìyá àgbàlagbà orí yín ò pé. You can't say that. So you would look at me and say, okay. But that's wisdom in its own sense, that giving people the message in the way that they will be happy to receive that message. You know, it's part of knowing your audience and catering to their sensitivities and responsibilities. There's nothing wrong, because that is actually one of my questions, and you literally just answered that question. What did I say? I said, why do you use costumes and props in some stories, and you just tell stories? And so, yeah, you pretty much answered that question, which is that. Came after I did a course in broadcasting, and I looked at it and said that, you see, the culture has to open up, because àwọn èèyàn lọ ń kàwé nípa nǹkan tuntun, but báwo la ṣe lè fi nǹkan tí mo kọ́ tó nítumọ̀ yìí sínú àṣà yìí àti bí mo ṣe ń ṣe nǹkan. That's where the culture has to open up a little to accommodate. So at that point, I felt like there are some things you can't say that. So in my character as an Agbalagba, I can point to you and tell you, you will not feel offended. So a young child has so much to say, he has so much wisdom, but he also has to learn and read the situation and the environment that this is not appropriate. No matter how much wisdom you have, you cannot no, you can't do that. So that was why I brought about that Iyagba character at that time to address some of those things. I feel like, and you see, it's a psychological thing. When people listen to an elderly person speak, there's a bit of sentiment attached to Rogmo or something. Òun kọ́kọ́ ni pé ṣe rí gbogbo àwọn nǹkan tá a máa ń sọ fáwọn ọmọ ayé ìsìn pé gbogbo tó bá ti wà lọ́kàn ẹni kò sọ, say whatever is on your mind, say it. You see that thing, that very thing, that's where the whole problem started from. Ibẹ̀ tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Àti pé kí àgbà méjì máa sọ̀rọ̀ kọ́mọdé máa mọ̀ pé yẹ kó ń dákẹ́ kó fi sọ̀rọ̀ tán. Ṣé rí, this is one thing about Yoruba tó fi beautiful. Ṣẹ́rí nǹkan tó ń bá ẹ wí fún yẹn gangan kọ́kọ́ náà ń try láti kọ́ ẹ. Then tó bá ń bá ẹ wí fún nǹkan míì tí wọ́n fẹ́ ló sọ jáde wọ́n ń bá ẹ wí fún yẹn náà. So ńgbà tó bá panu mọ́ tábàlàgbà méjì ń sọ̀rọ̀ tán sọ̀rọ̀ wọn tán, ìgbà yẹn wà tó ní nǹkan tí mo fẹ́ àwọn máa kọ̀ jálù ọ̀rọ̀. Nísìn wọ́n fọwọ́ gbá ẹ, wọ́n fọwọ́ mú, wọ́n kọ̀ sọ I understand, there is no decorum. And that is where àwọn bí díẹ̀ tá a ti bẹ̀rẹ̀ sí kọ́ wọn ní ìwà àìní ìtẹríba àti àìní bọ̀wọ̀ ibẹ̀ yẹn nìyẹn, the disrespect. Ṣẹ́rí tí nǹkan bá ṣẹlẹ̀ níléèwé àwọn ọmọ mi tàbí tágbàlagbà kan bá ṣe nǹkan àìdá kan sọ́dọ̀ àwọn ọmọ mi, wọ́n á jìnnà síbẹ̀ yẹn kí n tó address ẹ̀ pẹ̀lú adult yẹn, because you know what, you can speak in a certain way to make a child feel is okay. Tó bá dọ̀la kó náà yájú ságbàlagbà ni ó fẹ́ bá gate man ẹ wí. Ṣẹ́rí tẹ́lòmíì bá ṣe ń sọ̀rọ̀ sí èèyàn míì níta tó ń bú léèyàn níléèwé, ẹ lọ sílé wọn báwọn bí wọn ṣe ń ṣe sáwọn help pé ṣe sí àwọn tó kéré sí wọn. What Aunt Faderera answer is that, you know, we need to teach children to be respectful. Only bàgbàlagbà ṣe máa ṣe tí àbọ̀ tí ẹ gbọ́dọ̀ ṣe níwájú àwọn ọmọdé kọ́ máa kọ́ ṣe yẹn ṣe. Bóyá o fẹ́ báyàn sọ̀rọ̀ ní àbí nǹkan kan, the manner of address to subordinate staff in front of children can impact the way they too feel like, okay, then they can conduct around these same people.
Also, when it comes into personal relationships, bí wọ́n ṣe ń ṣe like àti ní sùúrù, take your turn, be graceful and gracious to other people. All of that ni wọ́n ń sọ. Kò bá dẹ̀ wù mí ká gbọ́ látẹnu wọn dáadáa ṣùgbọ́n network yẹn ò ṣáà gbà fún wa. Let's wrap it up. Let's call it a night. There are still so many things I want to ask you, but Moringa, come prostrate. Mi ò dẹ̀ fẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀ yẹn. But there's only one question I'll ask. I want to go into like your, your plans for 2026 and all of that. I also wanted you to give us something in your style. But Sherry, welcome to us about any of. But there is one important thing that you must just add. I must ask, and that you must also give us. So my last guest, Lumi Olotuagba, we asked him the question. What question should we ask the next guest? So mi ò ní pẹ́ kó jẹ́ gbogbo ìbéèrè tèmi nìkan let's sit down or ìbéèrè tán. So I'll ask that question and I will ask you for one question for my next guest, one question you would like me to ask my next guest. So how do we grow a collective consciousness towards our language? Ọ̀nà wo ni a lè gbà sowọ́pọ̀ gbé èdè wa lárugẹ? Let's just end with that one because that addresses like collaborations and the things you can do going forward as a culture, as people working in the culture space, all of that. Mr. Yes. Ẹ mọ̀ pé a pọ̀ àdẹ̀ tó pọ̀. That's the thing. So, ṣe rí mi ò kí ń béèyàn bá náwó ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀ síyàn. Tí ò bá tètè dáyàn lóhùn àbí tí ò bá dáyàn lóhùn mi kì í fojú bákan wò ó because èèyàn mọ bí ṣe ẹlòmíì ṣiṣẹ́ regular 9 to 5 pẹ̀lú iṣẹ́ yìí or they have other things. Then ẹlòmíì the way they build their brand they don't even want to it's not an inclusive kind of thing. She understand? But Cherry, as much as possible bí pátákà kan rọ ara wa náà ni pé tá a bá ṣe rò pa lè gbéra wa lárugẹ the way tó ṣe apply sí wa gẹ́gẹ́ bí Yoruba content creator náà ló ṣe apply sí any regular content creator honestly. So but tí wá yàtọ̀ nítorí pé ṣe rí ó ní nǹkan tá a gbé sọ́wọ́ is not the regular thing. Nǹkan tá a gbé sọ́wọ́ òun ṣe nǹkan tá a lè ṣe báṣubàṣu àbí tá a lè ṣe bó ṣe wù wá. Ṣòye yín kò dàbí pé tó bá dọ̀la mo lè gbé àrà tuntun wọ̀ kí n wá ṣe báyìí. There is a way already. The culture itself has laid a certain pattern that has to be followed. So gbogbo èèyàn kọ́ la máa ṣe lè mú wọnú nǹkan tá à ń ṣe. And that's the truth. You can't bring everybody in, especially you see nǹkan táwọn èèyàn máa ń ṣe ni pé mo rí pé lọ àwọn videos mi kan tí mo ti ṣe sẹ́yìn. You see, that's how you do it when you want to collaborate or partner with someone. Does he align? Darapọ̀ mọ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ tún máa fojú sọ́nà fún láti rí èmi àti ẹlòmíì tí mo tún máa bá jíròrò ní oṣù tó ń bọ̀, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ bí ìyẹn ṣe máa jẹ́. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Faderera tọ́jú tí wà àbí láti fún bí wákàtí méjì ìborí MTN àti network wọn gbà fún wa lẹ́yìn gbàgbà pé wọ́n tún gbà fún wa lọ́jọ́ mi. Thank you very much for joining us. I had a very interesting, amazing conversation, and Faderera is saying thank you very much for having me. It was such a pleasure. I look forward to seeing you at the next one, and I will be bringing another interesting guest to talk about all things Yoruba. Gbogbo nǹkan tí a ní ṣe tí a nípa Yorùbá wa bá a ṣe ń gbé lárugẹ. Dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi, OG of Lagos, the one and only OG of Lagos, Chief Social Prefect of the Ojikutu family. Mo dúpẹ́ lọ́wọ́ Yewande Ojikutu Ṣobọ̀wálé náà àti ìyàwó mi, Fúnmi Ojikutu. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan-an. Mo tún dúpẹ́ lọ́wọ́ olùkọ́ àgbà wa, àwọn tí má sọ̀yìnbó tí wọ́n fún mi ní àsìkò wọn nígbà tí mo wà lÉkòó. Mo rí wọn nígbà tí mo wà lÉkòó, mo dẹ̀ kó àwọn ìwé wa kan fún wọn. Ẹ tó máa ṣàkíyèsí wọn lórí ètò wọn má sọ̀yìnbó nígbà tí wọ́n bá ń fún àwọn olùdíje wọn ní
ní ẹ̀bùn. Ẹbí Fọlọ́runṣọ́ mo kí yín o, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ mi o. Mo ń sọ náà ní pé ìgbà tí mo wà lÉkòó, mo darapọ̀ mọ́ olùkọ́ àgbà wa Máṣọ̀yìnbó. Mo mọ̀ pé ẹ̀yin ti yín social prefect lẹ́yìn náà. Púpọ̀ náà àwọn ẹni tí mo mọ̀ nínú iṣẹ́ àṣà yìí, ẹbí Fọlọ́runṣọ́ ló mú mi mọ̀ wọ́n. Mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Lúmì náà, olótù àgbà wa. Àwọn ni wọ́n bá wá darapọ̀ mọ́ wa ní ètò wa tí a ṣe kẹ́yìn, èmi náà wà ńbẹ̀ nígbà ọ̀hún. Mo tún rí wọn lÉkòó náà ní Onírù. Odindi ọjọ́ kan ló fi bá mi wà, a fi jọ ń jíròrò nígbà tí mo wà lÉkòó. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ fólùrànlọ́wọ́ yín. And last but not the least, mo dúpẹ́ lọ́wọ́ Àrẹ̀mọ Gemini. Àwọn gangan ló bá wa ṣí ètò yìí kalẹ̀. Nígbà tá a bẹ̀rẹ̀ the very first episode, it was Àrẹ̀mọ Gemini. Mo dẹ̀ dúpẹ́ pé wọ́n yẹ mi sí. Mo pè wọ́n dẹ̀ dáhùn látìgbà náà. Gbogbo àwọn tí mo dẹ̀ ń pè tí kì í dáhùn, ẹbí Fọlọ́runṣọ́ ẹ̀yin ló kàn án láìpẹ́ láì jìnnà. So the only one you did not meet. Bẹ́ẹ̀ni, ibi ilẹ̀ máa kọ́kọ́ ti wá meet mi kí n tó wá meet yín lọ́dọ̀ tí wá ń bẹ̀ yín. Kọ́kọ́ wá meet mi níbi iná, a máa retí yín. Ẹ̀yin àti Máṣọ̀yìnbó, àwọn náà ti fi dá mi lójú pé láìpẹ́ láì jìnnà wọ́n máa wá síbí, wọ́n máa wá gbà wọ́n lálejò. Ìrómi àmàlà, ẹ má worry, àmàlà yín ó steady. Tó bá jẹ́ yán gan lẹ fẹ́ jẹ, màá gúnyán fún yín. Èyí tó bá wù yín ni kẹ́ ẹ sọ fún mi. Ṣámàlà nìkan ni kò ju yẹn lọ. Ó ti ṣe Ẹlẹ́dùmarè, àbí báà ni mo ṣe máa ń sọ, agbára Ẹlẹ́dùmarè kà.